everybody. Hello. Come on, people. Come on, people. Where are my people? Can still see anybody on? Oh, yeah. Welcome on board. Come on, people. Come on, people. Come on, people. Come on, people. Come on. Come on, deliberate with Ajoke on Prevailing Issues with Ajoke. And your host is still Ajoke. Your beautiful host is Ajoke. Come on, people. Come on, people. Let me share it here. I think I'll be able to share today on other ones. Come on, people. Hi, everybody. And hello, everybody. Come on, share for me, please, please, please. Share for Ajoke. You're on Prevailing Issues with Ajoke. Welcome on board. Hello. Celebrate. We are getting somewhere. We're getting somewhere with Timothy's case. We are getting somewhere with Timothy's case. Ekabo, suri eto yi. I love seeing everybody coming on my platform. And but before we start, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ibi tí onípolówó wa tí wọ́n sanwó ètò yìí. No notification la sisi. I don't know. It's this world people. Àwọn ayé ló ń jẹ́ world people. It's world people la sisi. Ṣáàrí bó ṣe lọ. Naija àti gbogbo odò oríṣiríṣi. Àrí bó ṣe ń lọ. Bluetooth mode. Bluetooth mode. Yeah, power on. Bluetooth connected. Timothy. We are going to talk about Timothy. We've got 3 things to discuss today on Prevailing Issues with Ajoke. The 3 things we're going to be discussing. The first one will be about Timothy, the murdered person that was killed, the person that was killed in Hilton Hotel near Ife. We're going to be talking about him. Auntie Dele, welcome on board, my admin. Welcome on board. Thank you, Olasukomi. So we'll be talking about that person, you know. Remember, oh, thank you, Mobewa Jack. Okay. You remember we talked about the support we can give to the family last week. I talked about it on Thursday. You know, we talked about what support we can give to that family. We saw the wife crying, we saw the mother, and I've spoken with the brother of the late Timothy, and we'll be talking about him, and we'll be talking about what we can do to support that family. Then the second one we'll be talking about is about our beautiful actress, Foluke Daramola. Foluke Daramola, come on here. Wagboro V, politician, nice girl. She's a politician now. She said she's carrying APC card. So she is a politician. We'll be talking about Foluke Daramola and all other artists that are pushing for Asiwaju Ahmed Tinubu for presidency. Hi, Dorit, everybody welcome. I'll be talking about them. Yeah. We've got to talk about them because it's about Nigeria. Nigeria go better, Africa go better, Nigeria go better, oh, Africa go better. Nigeria da. Then we'll be talking about the third boss. You know, I don't like to talk about my Kabiyesi, Oba Oni of Ife. You can like Latin Master Kabiyesi, but when it comes to things like this, we just have to deliberate about it, talk about it, and we discuss because we might get 1 or 2 things to take home from it. So, but before we start, Johnny Tori Olong, as you are coming in, please just press the share button. You can see Auntie Dele saying share. What? Orí kìnìún wọn kóta ẹlẹ́wà pariwo òwúsọ̀gẹ́sẹ̀. Jésù. Ṣùgbọ́n wọ́n ti ṣáájú kìlọ̀ fún kìnìún ọ̀hún kó lọ rè ra ojúlówó ohun èlò ìsaralóge lọ́dọ̀ Fúnmi Beauty World níbi tí wọ́n ti ń ta ojúlówó ìpara amárajọ àti amárajọlò àti oríṣiríṣi ọṣẹ ìṣerun pàápàá jùlọ àwọn irun ìgbàlódé ẹ̀wọ̀ ẹ má jẹ́ sọ̀rọ̀ ògùn ẹgbà. Ìpà Fúnmi Beauty World simply the best for skincare products salon canton dem o. Fúnmi Beauty World the best for skincare products salon canton dem o.
Beauty World. Number 1, Beauty Velvet Glow Set for natural chocolate skin. If you want a lighter tone skin, choose Beauty Herbal Glow Set. You are guaranteed of toning without bleaching. Fumi Beauty World, they are simply the best. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Fẹ́yìn kéyìí àìsàn inú ara. Bóyá ẹ̀yin fẹ́ ní flat tummy ni o, high blood pressure ń yọ yín lẹ́nu ni o, diabetes ń yọ yín lẹ́nu ni o, àbí ìyàwó yín tiẹ̀ complain pé ẹ lè ṣe. Wọ́n kó wá gbé oúnjẹ àárọ̀ yín wá lọ gbé fún yàn jẹ níta. Ẹ ti ń fọkàn tẹ́ ẹ̀ bá ti rí Fumi Beauty World. Fumi Beauty World will give you the best solution. The best solution. Ó nìkan ní ọ̀nà àbáyọ sí fún gbogbo àwọn ìṣòro tá a kà á lẹ̀ yìí. Ọlọ́run Fumi Beauty World wàláì orí wọn wà ń bẹ̀. Fumi Beauty World ni àwọn náà ṣe agbátẹrù ètò tí mò ń ṣe lénìí for all your skin care products, organic products tí ẹ fẹ́ kí ara yín dá, tí ẹ fẹ́ bà àwọ̀ yín jẹ́, tí ẹ fẹ́ mix anything láti jẹ́ kí skin yín kó máa ṣe rándanràndan, ẹ̀rẹ́ lòmíì báyìí gbogbo ọwọ́ wọn á ti jóná, gbogbo ojú wọn á ti burn nítorí chemical tí wọ́n kó sára ni. I'm telling you the truth. Go to Fumi Beauty World ní orí Instagram wọ́n jẹ́ Fumi Beauty World, ní orí Facebook wọ́n jẹ́ Fumi Beauty World. Ẹ dẹ̀ lọ sí orí iléeṣẹ́ wọn number 11 Nob Oluwa Street off Ogba Retail Market Ìkẹjà. Lọ sí orí website wọn www.fumibeautyworld.com. At the moment wọ́n ṣe 50% off their products. Wọ́n ta kàyámàta fún obìnrin tó yẹ pé kíní ẹ̀ máa ń dry tó máa fẹ́ ṣeré. Go to Fumi Beauty World. Or ẹni tó bá ní high blood pressure tó fẹ́ lose weight or ó fẹ́ regulate blood sugar, go to Fumi Beauty World. Now let's go straight to why we are here today. Welcome on board. Mo ṣe program kan ní last week Thursday. Mo ní help and support for Timothy Adegoke tí wọ́n pa ní Ilé Ifẹ̀. Thank you, Auntie Midele. It's you now, you know. Ọmọkùnrin tí wọ́n pa ní Ilé Ifẹ̀. Maybe we don't even know who this guy is. Unfortunately, this guy's life was taken. Like I said, ní ìjọ Thursday, Mr. Timothy, Dare Timothy tí wọ́n pa yìí. We cannot preempt the court of law. And we will not preempt what the police are going to come up with. But all we are asking for is justice for the poor family that this man has left behind. And on my program, mi ò ní ṣépè. Ṣùgbọ́n kò máa sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá wà nídìí ọ̀rọ̀ Timothy yìí, Ọlọ́run ọba aláàánú jùlọ á jẹ́ kí àṣírí wọn tú. Tó bá jẹ́ pé mistake on the part of àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ náà ni tí wọ́n kò fẹ́ cover up ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ni àṣírí máa tú. The case has been moved to Abuja. Reason ni pé àwọn ẹbí believe pé àti gbogbo àwọn aráàlú àti everybody we believe pé wọ́n ń ṣe màgòmágó ní Ọ̀ṣun State. Well, the case has been transferred and we are happy about it. Lágbára Ọlọ́run ọba, justice will prevail. That I believe. And àwọn bodies ti dìde gan. Even there exists, the brother told me today that Senator Balogun, àwọn gan, that's Senator ní Ọ̀ṣun, àwọn náà ti dìde. When they write IGP, pé look, nothing must happen to this case. No mago in this case. So we believe in justice, so much in justice for this young man. Because mo sọ fún yín pé ẹ̀mí tó gbé lógbodò, ẹ̀mí tó pa yìí, òun ló ń bọ́ ilé, ló ń bọ́ ara, ló ń bọ́ ẹbí. Ẹ jẹ́ kí n ka little things tí bọ̀dẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ sẹ́. Ó ní Adegoke Timothy Oluwadamilare is from family of Adegoke Moses family from Olori compound Eruwa. Adegoke Timothy Oluwadare is the third born of the family. Ọmọ kẹta nínú ẹbí. Òun dẹ̀ ní olú ọmọ. Olúwa má gbà olú ọmọ wa. He attended Ifelodun Nursery and Primary School, Songo Eruwa Private and Baptist Modern High Songo Eruwa Private. As first set of the school,
he was their punctuality prefect. Later proceeded to the Polytechnic of Ibadan for his OND in accounting and HND, same Poly Ibadan. He also proceeded to have his ICANN. Not to relent in his education, because of his love for education, he has determined to have his executive MBA of OAU Ife. I'm not going to read this because out of annoyance, the brother has written something that, you know, I'm not going to read that anyway. He said, my brother married to Mrs. Bolatito Adegoke from Ayinde family in Igbuora. I'm blessed with 3 children, Taiwo, Kehinde, and Samuel. He did his service as Youth Corp in Abuja and NYSC headquarters in Abuja. Because of his diligence after his service as NYSC, they gave him appointment where he works for years with them before having a better offer with CMM as their director of finance, controlling about 5 companies both in Nigeria and overseas. This is the same person. Ti aye demie libudu. Mo sọ nǹkan kan last week. Mo ní ẹni òun ló ń gbọ́ bùkátà ìyá, ló ń gbọ́ bùkátà ẹ̀gbọ́n, ló ń gbọ́ bùkátà àbúrò. We are calling on the police like Motiwo Kini show Oriyomi no. The man is doing fantastic job and we all have to pray for him. Nigeria ibi tí ẹ̀mí ò ti jọ anybody lójú ni. Allah ti máa gbàdúrà fún Oriyomi Hamzat. Number 1, CCTV. Wọ́n tí rí sọ̀rọ̀, wọ́n máa ti sọ̀rọ̀ CCTV. Ayi ń pe gbogbo Nigeria pé ẹjọ́ nítorí Ọlọ́run ẹ gbọ́dọ̀ sùn ẹ gbọ́dọ̀ wo lórí ọ̀rọ̀ CCTV yẹn. Wọ́n gbọ́dọ̀ produce ẹ̀. There is definitely a cover up somewhere. The CCTV must be provided. Gbogbo àwọn tó lodge sí hotel ní ọjọ́ yìí, wọ́n ní ledger tó fi ń gba kíní o, kàn kó gbogbo wọn pátápátá. Unfortunately, ìwọ tó bá lọ yan àlè, tí ẹ bá bá ẹ níjọ́ yẹn, because ìwọ ìyàwó ilé tó yan àlè, tó yẹ pé jẹ́ yẹn lọ gbé ẹ ṣe short time níjọ́ yẹn, àbí lọ gbé overnight, wọ́n máa mú ẹ, ìwọ náà wà ń bẹ̀. Ìwọ bàbá ilé náà tó lọ ṣe àgbèrè ní ọjọ́ tá à ń wí yìí, ní ọjọ́ burúkú òṣùgbòmí mú yìí, ìwọ náà orúkọ ẹ̀ á jáde ń bẹ̀, torí gbogbo wọn pátá ló yẹ kọ́kọ́. To have a thorough investigation. To have a thorough investigation, all of them. Thank you, Munich. You're watching from Munich, Germany. Yeah, thank you. Welcome. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ́ lọ ṣàgbèrè ní ọjọ́ tí à ń sọ yìí, níjọ́ tó pa Timothy Adegoke tí ẹ bá ẹ o. Orúkọ ẹ máa jáde nínú àwọn tó máa kọ́kọ́ wá kó. Nǹkan tó wá lọ ṣe lótẹ́ẹ̀lì, wá ṣàlàyé fún dádì wa nílé wípé lọ́jọ́ tá a sọ yẹn, níjọ́ tí mo sọ fún ẹ para mọ́mì ò yá, bàtí wá kúrò lọ́dọ̀ mọ́mì ní alẹ́ mi ò wá lè tètè kúrò ńbẹ̀, mo wá lọ sùn sí Hilton Hotel ní kíní. So welcome Adedoyin from Nigeria, thank you. So but if thorough investigation has to be done, every lodger on that day, from the day tí màá yẹn ti check in, ló jẹ́ kí wọ́n lọ wá, kí wọ́n get in touch with every one of them, kí wọ́n arrest wọn láti ṣe investigation wọn dáadáa. Another thing tó tún wà very important tí a máa kígbe fún gbogbo Naija pé kó bá wa pariwo fún gbogbo àgbáyé ni pé ọmọ Rahim, ọmọ Mr. Ramon tó ní hotel yìí, where is he? Níbo ló wà? Because wọ́n lòun ló fún wọn ní authority láti lọ ju ọmọ yẹn nù. Wọ́n lòun ló fún wọn ní authority láti ju ọmọ yìí nù. Where is he? So we are not going to preempt the judgment of the court or police investigation. But what we want is just justice for the poor boy. Justice for àwọn ọmọ tó fi sílẹ̀. Mo ń gbọ́njọ́ yẹn,
wọ́n ní wọ́n bí ọmọ yẹn ó rí Hamzat pẹ̀lú ẹ̀gbọ́n bàbá ẹ̀ tó ń wo nǹkan kan lórí kínní. Ó ní, is that not my dad? They had to lie to these children that their dad is in London, has gone on holiday to London. Nítorí sọ fún àwọn ọmọ olóògbé nìyẹn, àwọn ọmọ kéékèèké tó bí tó kó sílẹ̀. Wọ́n ní Fúnmi Àríkẹ́ sọ pé ó ti sá lọ. Níbo ló sá lọ? Níbo ló sá lọ? The guy must be declared wanted. Most of the community will be to declare wanted though. And somebody was telling me, how will I know? But we've not seen it on the now someone declare you're wanted. But social media ti gbọ́dọ̀ gbé can be yes, police to declare but boy you wanted. It's not been declared wanted. What is happening? Ṣé pé àparò kan jà àparò kan lọ ní Nigeria ni? If you are an MD of a particular place, tí nǹkan yẹn ṣẹlẹ̀, Amos Oluphobia, kí ni mo ṣe? Thunder will not fire me now. Kí ni mo ṣe fún ẹ? Anyway, if you are a chairman, or no, let's leave the chairman out of it now because the chairman is already in custody. Unfortunately, whether he knows about it or not, I am not going to be part of who will say, yes, surely he knows about it. I don't know because police investigation is still going on. And àwọn ọmọ tó mú wọn ni wọ́n ti sọ pé wọ́n mú pé ó wà nù òun ló rán wọn o. Ṣùgbọ́n ọmọ man yìí tó jẹ́ pé òun ló rán wọn, where is he? And if the father says, I don't know where he is, then what is kí ni conspiracy tó wà nínú ọ̀rọ̀ yìí? They said he was not declared and the authority has allowed him to leave the country. It is not possible. No, it can't be possible. No, it cannot be possible. It cannot be possible. I'm on program. It is not possible. Wọ́n pa ẹni ẹlẹ́ni, wọ́n ń ṣe investigation. Okay, ìwọ tó ní pé ẹ lọ gbé ọmọ yìí kẹ́ lọ sọ́nù. Let's assume that there was no ritual involved. Okay? I don't want to put it in pay. Oh, well, it was premeditated or it was not premeditated. I don't want to talk about it. But it's just common sense. It's just justice that we want. If somebody okusi hotel the next thing they lo junu adiye yo go gbọ́dọ̀ kú kasare junu be yen eyi koko gbegbo pe ediye yi ṣé mo ile pe mo ile ba wa kasare ti o pe bo ka le pa ka le je normal ṣùgbọ́n èyàn ẹlẹ́ran ara àwọn le ba ìbànújẹ́ ju ìbànújẹ́ sínú ilé wọn ẹlẹ́ran ara obìnrin ẹlẹ́ran ara ọkùnrin le ju ìbànújẹ́ ọjọ́ ayé sínú ilé wọn. And we want a better Nigeria. And we are praying so much for a better Nigeria. Mrs. Ajani, yes, I was on phone when I was on, on this thing. And you want good Nigeria. Ṣùgbọ́n nǹkan tó bá kan ọmọ mẹ̀kúnnù á tètè rí gbé. Ká lọ́mọ mẹ̀kúnnù ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, if it's a poor man's, child, ní nǹkan yìí ṣẹlẹ̀ sí, ti lọ gbé, ti declare wanted immediately all over internet láti máa gbọ́. Ṣùgbọ́n ọmọ bàbá olówó lélẹ̀. Ọmọ bàbá olówó òun lè ṣe lè gbé ẹ wá gbé bàbá ẹ. Kí lẹ gbé bàbá ẹ fún? Question tá máa bi yín nìyẹn tó pòun ló ní hotel. When you look at it, bàbá ò ṣe because kò sí níbẹ̀. Ọmọ tó jẹ́ pé òun gangan ní MD tó dẹ̀ tí wọ́n dẹ̀ ti confess pé ọmọ ìlú ní káwọn lọ jù ú nù. Wọ́n ní ọmọ ìlú ní káwọn lọ jù ú nù. Ọmọ yẹn máa declare wanted police Nigerian police ṣàánú àwọn abiyamọ. Àwọn abiyamọ máa ké pa yín o because ọ̀rọ̀ yìí ti ju bẹ́ ṣe rò lọ. But I'm so sure that this case cannot be covered. Like I said, mi ò ní wọ́n lo boy yìí fún ritual o. Torí ìpítà sí Ọlọ́run bá mọ̀ ń pẹ́. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí
Timothy Adegoke làwọn ẹbí ẹ̀ ń bí yín. Why throwing his cup away? Nígbà tẹ́ mọ̀ pé his cups away. Nígbà tẹ́ mọ̀ pé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe. Nǹkan ṣe lè, oh, this is a very, very, very big hotel. Big hotel tó dẹ̀ lórúkọ. It's like níbi báyìí tí irú kọ́ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. Even day ago, èèyàn kú, natural death. Like your lawyer is already saying pé natural death ni. Ẹ dẹ̀ mú ẹ dẹ̀ lọ jùnú. Ẹ jùnú ẹ ti wò pé kò lè ẹbí kò kúkú léèyàn tó máa wá wá. Bóyá nǹkan tó ṣe yín nìyẹn. Ẹ jùnú pé eléyìí ò ṣe case tamatu because àwọn bóyá àwọn rifaf tó kọ̀ wá sun bí ni jọjọjọjọjọ bá mi jùnú. Òkú ọmọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Burying somebody's corpse without seeing the family. No matter what, ìyẹn tí ẹ ti kọ́kọ́ mú yín ná. Ẹ gbàgbé pé ẹ lò fún ritual o, ẹ yọ ìfún o, ẹ yọ ẹ̀dọ̀ ẹ o, àní gbogbo yẹn ẹ gbàgbé ẹ̀. Tá ẹ bá wá ṣe ẹ̀wọ̀n ẹ̀ pé ẹ ti ẹ̀ ju ọmọ lọ́mọ nù, á jẹ́ pé kò sí lọ Nàìjíríà mọ́. Ṣé gbọ́ pé a sọ pé wọn ò ní lò fún ritual ń sìn yìí o. Ṣùgbọ́n pé ẹ ju ọmọ lọ́mọ nù. Ẹ lọ report fún ọlọ́pàá àgbà tí kìíní ìṣẹ̀lẹ̀. Kí ló dé? And then tí ó bá sí pé nǹkan mi wà ń bẹ̀ sẹ́, wọ́n náà nígbà tó lọ síbẹ̀ wọ́n ní kò sí CCTV ní Hilton Hotel. Then tẹ́ bá ní kí ló máa ń pè CCTV camera, then shame on that hotel. Shame on that hotel. That means nobody is safe. Nobody is safe then. Ìwọ hotel lábẹ́ yẹn. Kò ṣe pé ẹ ní CCTV fún kiri lásán nítorí nǹkan báyìí náà ni. Nítorí àwọn èèyàn tẹ́ kó sí hotel tó wá lodge sí hotel yín kó lè ní security lórí ibẹ̀ ni. Ẹ ń ṣe CCTV camera síbẹ̀ nítorí gbogbo pé ẹ fẹ́ wo ẹni tó ń wọlé, ẹ fẹ́ wo ẹni tó ń bọ́ta. Ẹ fẹ́ dáàbò bo àwọn tó wá sùn ní hotel yín. Tó bá jẹ́ pé torí nǹkan tó ṣẹlẹ̀ yìí lẹ ṣe lọ yọ CCTV o, á jẹ́ pé there are more to it that meets the eyes. Wọ́n á bí yín question. Ẹ dẹ̀ gbọ́dọ̀ bá wa wá Mr. Rahim jáde. Ọlọ́run ò ní banú yín jẹ́ lọ́jọ́ nígbà tí ó bá di ìgbà tí tó jẹ́ kẹ́ fẹ̀yìntì kẹ́ jẹ́ wọn mọ́. Ẹ wo ìyá Timothy. Nínú kò sí ló fi rán Timothy lọ sí private school. Ṣé o pé gbà mí wà ní àwọn ọmọ, of course wọ́n ní third born ni. Wà ní àwọn ọmọ wà máa wò pé ọmọ ìlú brilliant jù nínú àwọn ọmọ mi. I will do everything láti make sure ọmọ yìí kàwé. Ìyá ń ṣe farmer àti ọkọ. Bàbá àti ìyá Timothy farmers ni wọ́n ní èrú wà ń bẹ̀ yẹn. Wọ́n wá rò pé ọmọ Timothy yìí dẹ̀ mọ̀wé nínú àwọn ọmọ mẹ́ta nínú àwọn ọmọ tí mo bí. Òun ni third born ṣùgbọ́n ọmọ yìí mọ̀wé. Instead tí ọmọ yìí máa fi lọ sí public school, gbogbo nǹkan tí bá ní ni máa tà láti jẹ́ kọ́mọ yìí lọ sí private school. Wọ́n wá rán Timothy lọ sí private school tán. Ẹ dẹ̀ dẹ́mi Timothy légbodò. Tó bá pé Timothy ti ẹ̀ wá kú sẹ́ẹ̀ tó ní kú naturally ní kí ló dé tẹ́ lọ ju òkú ọmọ lọ́mọ nù. Ṣé pé ẹ̀mí ò jọ wá lójúmọ́ ní Nàìjíríà ni? Ṣé ó ti jọ wá lójúmọ́ ni? Nígbà tó yẹ pé èlò ló ń ta ọkàn 2,000 naira. Wọ́n ní tó bá lọ sí mákẹ́ẹ̀tì sí, wọ́n ní mákẹ́ẹ̀tì fún ọkàn èèyàn, wọ́n ní fún orí, wọ́n ní fẹsẹ̀. Lọ́run kábíyèsí o. Ẹ̀mí ò jọ wá lójúmọ́ ní Nàìjíríà. Ẹ ti ní ready made markets fún parts ara obìnrin, ara ọkùnrin. Wọ́n á tún sọ ìtàn fẹ́ fún ẹ. Èyí tọ́yún ẹ̀ tóbi, èyí tí díẹ̀ tóbi, èyí tí kìíní kọ̀ọ̀kan wọ́n ní market for it. So ẹ̀mí ò jọ yín lójúmọ́ ní Nàìjíríà. Thank you, Emeka Ṣẹ́gun. Ẹ̀mí ò jọ wá lójúmọ́. If not, how will you throw somebody's corpse sínú igbó? You can call us on our number. Jẹ́ kí n wo number yẹn, ẹ jọ̀ọ́ ẹ má bínú. We have our number there. You can call in. It's a call-in show. Call in and
say your mind about what you think it's really happening in Nigeria. When it comes to ọ̀rọ̀ ẹni tá ń sọ yìí, kí ló ṣẹlẹ̀ ní ká kọ́kọ́ bí wọ́n. If you have our number there. It's WhatsApp number anyway. You can't get it direct. It's WhatsApp number. Yeah, wo number yẹn no. Sorry, nítorí mi mọ̀ lórí ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Yeah. The number is +44 74 66 25 7385. +44 74 66 25 7385. Ta ló pa Timothy? Ta ló pa Timothy Adégòkè? Níbo ni ọmọ Dr. Rahim níbo ló wà? Ọmọ Dr. Rahim Adédoyin, where is he at the moment? Hello, caller. Hello, ẹ káàárọ̀ àǹtí. Ẹ káàárọ̀ sà. Ìrọ̀lẹ́ làwa wà ń bí nínú òtútù. Ṣẹ́rí àkọ́kọ́ mi ò believe bàbá yẹn náà dẹ́ mọ̀ wípé ọmọ yẹn ò kú natural death. Ẹni why? Tọmọ yẹn bá kú natural death, educationist ni wọ́n. Ní bàbá tó gbogbo kìíní ẹ̀ lónìí táwọn AIT gbogbo wọn lọ kí ní January tó ṣe bẹ́ẹ̀ dé everything. Ẹ lọ wo Israel. Ẹ̀yin tẹ́ wà enlightened tó yẹ tó lọ abroad táwọn mẹ́ lọ abroad tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ok, èèyàn kú natural death first thing láti ṣe manager pé bàbá ẹ̀ tó jẹ́ chairman tó ní ilé iṣẹ́ everybody mọ̀ ẹ̀ tó bá jẹ́ mi manager ilé iṣẹ́ bàbá mi is the first person máa kọ́ pé daddy nǹkan báyìí ṣẹlẹ̀ what do you want me to do? Bẹ́ẹ̀ni. Daddy I instruct ẹ pé police everybody mọ̀ kì í sọ pé wọ́n ẹ̀yà pé ọlọ́pàá. Daddy dem àwọn ọlọ́pàá á pè lẹ́sẹ̀kẹsẹ̀ náà again ẹnìkan kú sílé iṣẹ́ mi so wọ́n pẹ́ bàbá ọmọ yẹn that's why tí wọ́n ṣe fẹ́ jẹ́ kí ọmọ jáde ọmọ òní lóhùn ògbọ́n débẹ̀ ìpè bàbá ó máa pè bàbá ẹ̀ ó máa sọ fún bàbá ẹ̀ pé bàbá ó mọ̀ kí wọ́n jọ sí yẹn ọmọ àti bàbá wa fèsì ara wọn bìkọ́ ọmọ ẹgbẹ́ nìkan máa lo ẹ̀wọ̀n ní ọmọ àti bàbá. Bẹ́ẹ̀ni, definitely. bàbá òkè kọ́ máa lo ẹ̀wọ̀n òun náà lè fẹ́ lo ẹ̀wọ̀n kò possible. tó ti yé mi. sọ́dọ̀ ọmọ yẹn kú natural death tó bá kú natural death ẹsẹ̀kẹsẹ̀ la pé bàbá ẹ̀ bàbá nǹkan bá dáàdì mi. Dáàdì ti ṣẹlẹ̀ o ẹni tó kàwé láì ṣe pé àwọn tí ó kàwé. Ó kàwé náà kò kí ṣe illiterate náà illiterate gan mọ̀ pé àwọn máa pọ̀ ọlọ́pàá. torí gbogbo ẹ̀ ní wọ́n máa bí ní court kí ló ń jẹ́ lọ́ọ̀yà gbogbo question máa pro sí. Ẹ ṣe sà. tó máa sọ pé àwọn wọn pa everybody tó bá láwọn ni wọ́n pa kò sẹ́ tó jẹ̀bi èmi kan bìkì pé àwọn ni wọ́n pa. Because ọ̀nà tó gbé gbà yẹn. Ó wrong a ní literate kan ò lè ṣe ìgbogbo tó pé ẹni education ẹ lọ wo ogun kan tó ṣe lórí internet náà àtàrọ ní òtí wò àwọn AIT wá fún àwọn olóòtú make owó ẹ at 24 nǹkan sí implicate rẹ báwo ló ṣe make million at 24 ẹ lọ wo. bóyá bówó lé ni. Àbí. Paul ló ti make owó ẹ 24 years old. Ẹ ṣe gùn sà. 24. Ẹ ṣe sà. Ẹ̀yin náà tó dáa. Ẹ ṣe gùn ni. Tó bá dẹ̀ mọ̀ gbogbo property ẹ̀ tó ní gbogbo àgbáyé kó wú ilẹ̀ fọmọ yẹn kọ́ dẹjọ́ nù. Kọ́dẹ àbí o kakúkú mọ̀ pé yes bẹ́ẹ̀ ni iṣẹ́ gbọ́ mo láìkí judgement tí yẹn jàre. Tó bá mọ̀ everybody drop case yẹn gbogbo property ẹ̀ tó ní láyé lọ́run kó wú ilẹ̀ fún family ẹ̀ àti gbogbo iléeṣẹ́. Ẹ ṣe gan sà mo láìkí judgement tí yín o ẹ ṣe o. Ó dàbọ̀ sà. Okay sir. The number to call is +44 74 66 25 7385. Justice for Damilare, and not only justice for Damilare alone. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. Gbogbo ẹ̀yin, thank God, Mr. Oriyomi Hamzat, wọ́n ní àwọn máa ṣe show táwọn máa gbé sílẹ̀ láti ṣe donation for the family, because like bẹ́ẹ̀ ṣe mọ̀ obìnrin tí à ń sọ yìí ẹ rí bó ṣe ń sunkún kò sí bó ṣe lè ṣe ọ̀rọ̀ yìí o ju pé kẹ́ help ẹ lọ o. So irú Oriyomi Hamzat wọ́n ti sọ pé àwọn fẹ́ ṣe program tá máa raise owó fún ọmọ yìí. Hello caller.
Hello. Hello, ma. Ẹ káalẹ́, ma. Oh, ẹ káalẹ́ o. Yes, ma. Oh, yes. Nǹkan tí mi ní sí ọ̀rọ̀ yẹn ni wípé one, Ọlọ́run tó máa set family yẹn free ló jẹ́ kí máa yẹn ṣe transaction yẹn through the bank. They cannot tell me that is a mistake, that, oh, this thing, something may happen. There's nobody that's perfect. But if they said it's a mistake that maybe he died a natural death, they don't have any right to bury somebody without the people's consent. Then if the guy did not do all that transaction through the bank, this is not what we'll be saying. Believe me, Nigeria, we don't have law in Nigeria. We have it, but we are not going through it. The man, if they did not release that boy, they're supposed to send his dad to death penalty. Because nobody as a mother or as a father that you will send your child up to that level, then you say you want to lose it. You want to lose that child. If President Buhari refused to do the right thing, believe me, we that we are in USU, we will write a petition as the way that Canada did. Everybody will write petition against Nigeria them. Is a destruction country. Every one of us. Because look at, if that guy did not, that lady was saying he did not see the guy. He was denying it. Can you imagine? Until when they checked the phone of that guy. If they did not check through that phone, we will not know what is going on right now. Benny. But if it's one of these top people, Nigeria people, that they lost their own child now, this is not what we'll be saying. At all. This is not what we'll be saying. If that thing happened to Buhari's son, is this what we are going to be saying? Or Bukola Saraki, or the people in Nigeria, is this what we're going to be saying? Like everybody kept quiet and pretend as if there's nothing going on. They will put ban on every one of them if they did not do anything about this thing. We will make sure, we will cry out that people should, why? They just killed this guy for nothing. For nothing. Long about. What did you show me? Ṣé báyìí ò bá sọ bí tọ́mọ ẹ wà ní agbára Ọlọ́run ẹ̀ gbogbo lóhùn náà kó ẹ̀kọ́jú sunkún ẹ̀. Tí ò bá sọ gbogbo nǹkan tó dùn nínú nǹkan ẹ̀ náà Ọlọ́run á mú kúrò bẹ́ẹ̀. Because ọ̀rọ̀ ilé ti dọ̀rọ̀ abiyamọ. Gbogbo ẹni tó bá bímọ tó bímọ fún wọn bí pápá kan ṣe C-section fún ẹ láti gbọ́ wọn jáde. You will not pray that you will lose your child. Àgbẹ̀dà ṣe ìràwọ̀ nulẹ̀ wọn. Ó dẹ̀ mú ojú ọkọ ìyá yẹn wọ́n dẹ̀ ti igi bọ̀ ó dẹ̀ fọ́. Wọ́n dẹ̀ nítorí táwọn ojú olówó. So, my sister, continue. The Lord will strengthen you. Thank you, ma. Thank you so much, ma. Thank you for calling. Okay. Gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ wà lórí ètò mi lẹ́ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí. Ẹ ṣàánú mi, ẹ help condition Àjọkẹ́. Àjọkẹ́ has not come to say pé àwọn Adédoyin pé ẹ̀yin lẹ pa ọmọ yìí o. Ṣùgbọ́n gbogbo ibi tí ọmọ yín bá wà, ọmọ yín tó sá lọ, tó ní kó lọ sin òkú Timothy. Ẹni kó bọ́ta o. Ẹni kó bọ́ta. Kẹ́dẹ̀ provide CCTV tó show àwọn tó wọlé tó show àwọn tó jáde. Kẹ́dẹ̀ provide gbogbo àwọn tó wà lóòtẹ́ẹ̀lì yín ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. If not, gbogbo àwa Nigerians á wà lórí ọ̀rọ̀ yìí o. Ẹgbọ́n kan tí first caller mi sọ, àwọn tí ẹ̀ burú gan. Wọ́n ní tí ẹ̀ bá fẹ́ olówó ṣeun gbogbo tán ni. Wọ́n ní tẹ́ bá fẹ́ kí kéèsì yìí ká gbàgbé ẹ̀. Wọ́n ní kẹ́ wíìlì gbogbo nǹkan ìgbésí ayé yín pátá. Fáwọn ẹbí Timothy kẹ́ mọ̀ pé yes gbogbo ń tẹ́ ṣiṣẹ́ fún ẹ ti gbé padà fáwọn tó ní nìyẹn. Yes. This is wickedness at its height. Wickedness gidi. Because àwọn people yìí ti ń sọ̀rọ̀ sí pé justice làwọn fẹ́. Ṣùgbọ́n èmi sọ pé justice nìkan kọ́ wa la fẹ́ o. Gbogbo ọ̀nà tí ebi tí ìyà òfin ní jẹ àwọn ọmọ tí olóògbé fi sílẹ̀ ẹ má gbàgbé o. Bàbá ṣe ń sunkún ẹ jẹ́ ká máa ríran. Mo ti pè gọ́vnà Ọ̀ṣun state
tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí káwọn náà dìde gbogbo ìrànlọ́wọ́ tó bá máa fún àwọn ọmọ yẹn bó jẹ́ scholarship ló máa fún àwọn ọmọ olóògbé kán dìde kán ṣàánú àwọn ọmọ olóògbé yìí o ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n very beautiful children ẹ ti rí pé bọ̀tá làwọn ọmọ yẹn very clean children ẹ rí pé bọ̀tá gidi ni àwọn ọmọ tí olóògbé fi sílẹ̀. The number to call is +447466257385. What's your thought about all that is going on this case is what we want to listen to. Ẹ rí pé gbogbo àwọn ọmọ tí olóògbé fi sílẹ̀ àwọn ọmọ méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta tó fi sílẹ̀ wọ́n kéré ọmọ ọdún 2 àtàwọn ọmọ ọdún 6 twins. Níbo ni kò ti bẹ̀rẹ̀ ìyàwó òde níṣẹ́ kò ṣiṣẹ́ Bọ́láńlé Ayẹni welcome ìyàwó ò ṣiṣẹ́ o ẹ má gbàgbé o ìyá ẹ̀ ò níṣẹ́ o fámà nìyàwó ti dàgbà o ó ní bàbá o àwọn náà ti dàgbà wọ́n ní ẹ̀gbọ́n méjì tó yẹ pé Timothy ni gbogbo wọn ń wojú wọn wọ́n ní àbúrò tó yẹ pé Timothy náà ló ń wojú kan tó jẹun. Governor Ọ̀ṣun state níbi tí ìṣẹ̀lẹ̀ ní Ilé Ifẹ̀ kí wọ́n jọ nítorí Ọlọ́run ọba tí àwọn náà bá ní wọn ní sunkún ọmọ wọn ní fojú sunkún ọmọ kàn ṣàánú àwọn family yìí whatever they can do to give scholarship to the children to ensure that their education do not stop at any point in time. Nǹkan tá à ń bẹ̀bẹ̀ fún nìyẹn o. Dé gbogbo ẹ̀yin abiyamọ náà tí yẹ pé ẹ̀yin gan fúnra yín náà ẹ mọ bó ṣe ń ṣẹlẹ̀ pé well I'm looking for this gbogbo ẹ̀yin abiyamọ náà tẹ́ wà lórí ètò yìí mo sọ nǹkan kan wípé àwa ò sọ pé wọ́n pa Timothy o a sọ pé pa Timothy o. Hello sir. Aunty. Yes sir. Aunty ẹ má bí ní mo tó padà. Wọn ò fẹ́ scholarship tí wọ́n bá ti parí ìjọ wọn Nàìjíríà wọn mọ̀ bí ẹ ṣe ń ṣe scholarship tí gọ́ọ̀mẹ̀ntì mi bá ti gbàbẹ̀ sóye yìí wọ́n á dànù yìí. Irọ́ ni o. Kí Ọọ̀ni sọ̀rọ̀ Ọọ̀ni ọ̀fífẹ́ kó sọ̀rọ̀ olóyè ẹ̀ ni. Ó ti yọ lóyè ó ti sáré yọ lóyè. Kò má tà kó yọ lóyè yẹn kó sọ̀rọ̀ olóyè ẹ̀ ni. Ó ti kó ẹ̀rẹ̀ bá kí ló jẹ Ọọ̀ni sí olóyè ẹ̀ ni náà ó pààyàn tó ń bá pa òun ní kékeré tó máa débẹ̀ yẹn. Tó máa pa òun ní kékeré tó máa débẹ̀ yẹn ṣé bọ́mọ ló bí yẹn olóyè ẹ̀ ni náà. Kí gómìnà sọ̀rọ̀ kó máa fún scholarship kó fún ní $2 billion. Ọmọ yẹn mọ̀wé owó ọ̀sẹ̀ kó lè gbé ní Amẹ́ríkà kó wá gbogbo nǹkan fún bíkọ́ tó bá fún $2 billion tó bá fi sí Nàìjíríà ò dáa kò sówó tí ò lè tán ní Nàìjíríà mi ò bìlíf pé owó tí ò lè tán kò sí. Kó fún $2 billion kó lè gbé ní Amẹ́ríkà sódà wá convert owó yẹn sí American dollar ó ti yé yín. Káwọn ọmọ yẹn lọ kàwé níbẹ̀. Àpamí yẹn bá wà ní Nàìjíríà nọ́ọ̀sì ní Nàìjíríà ti tọ́ kò lè dáa mọ́ kò lè ní dáa ni kò kì í ṣèpè. Lóye yìí bọ̀ olóyè Ọọ̀ni ọ̀fífẹ́ ni kó sọ̀rọ̀ kí gómìnà náà dé address nation. Because nobody has even addressed anybody. This country. Olóyè ẹni náà. Olóyè ẹni everybody mọ̀ ipò yọ yẹ ẹ̀kọ́ gbàgbé ó jẹ̀bi tó yọ ọ̀nà. Olóyè ẹni kó sọ̀rọ̀ kó address àwọn èèyàn. So ti gbé ẹ ti gbọ́ àti. Ẹ ṣé sà. You have to change the government scholarship yẹn to let everybody wá mọ̀. Ọmọ Nàìjíríà ni everybody wá mọ̀. Kọ́ fà ẹ̀ lówó tó ju owó lọ ni. Ṣé bẹ́ẹ̀ ni sẹ́yìn ọba kú l'Amẹ́ríkà lọ́dọ̀ wa? Ṣé bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe máa ń ṣe? Bẹ́ẹ̀ni. Torí gọ́ọ̀mẹ̀ntì ọmọ ìpín ọmọ àpárọ̀ gọ́ọ̀mẹ̀ntì míì wọ́n á fún wọn lówó ni bó ṣe $40 million bó ṣe bí wọ́n ṣe máa award ẹ̀ nìyẹn. Káwọn náà máa award ẹ̀ báyẹn Nàìjíríà. Mi ò mọ rí mi ò mọ family ẹ̀ kò ṣe family. Ṣé pé mo mọ àwọn tó ń jẹ lábẹ́ mi? Mo mọ àwọn tó ń rí lábẹ́ mi iṣẹ́ tí mò ń ṣe mi ò dáná. Ṣé pé ká ní wọ́n pa ní kékeré tí wọ́n wo gbogbo ẹ̀ tó máa sọ́fà? Bẹ́ẹ̀ni. Mo mọ àwọn tí mo tún kó bọ̀ àti Amẹ́ríkà kí wọ́n wo gbogbo àwọn tó máa sọ́fà. So the máa dúró èèyàn tí ò bá sóríire lábí ọmọ yìí. Bẹ́ẹ̀ni. Wọ́n báyé. Ìyẹn ni kẹ́ wo ọmọ ẹnì kọ́kọ́ ló máa sóríire o. Ẹni tí àìmọye èèyàn sóríire lábẹ́ ẹ̀ ní abẹ́ ẹ̀ ó máa sóríire. Ìyàwó ẹ̀ sọ nǹkan kan wípé níbi tó ti ń ṣiṣẹ́. Ẹ ṣé sà.
ìyàwó ẹ̀ sọ nǹkan pé ibi tó ti ń ṣiṣẹ́ wípé activist ni wípé òun ló máa ń dúró ló máa ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn níbẹ̀ ṣé ẹ mọ̀ pé ti pa àwọn èèyàn lẹ́kún ni already ẹ mọ̀ pé ti pa wọ́n lẹ́kún already ó mà ṣe o kábíyèsí olúwa o kó àìbínú. He was an activist apart from pé yes àwọn ẹbí tó ń tọ́ tó yẹ pé wọ́n ń wojú ẹ̀kan tó jẹun. Governor of that state tí kìíní ti ṣẹlẹ̀ lóòótọ́ ẹ máa sọ kankan. No official statement from the government of that state. No official statement from you. The number is pinned down. Is +44 74 6625 7385. The number is pinned down. Zarabode is pinned down. It's +44 74 6625 7385. Kí ló ṣẹlẹ̀ tí governor state tí kíní ti ṣẹlẹ̀ tí make any official statement concerning this case. We know you might say you don't want to preempt. But at least let the world know that, you know, you are not part of nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Because at the end of the day, wọ́n ní bóyá yìí náà ló ń gbé ẹ̀yin náà ẹ wà nínú àwọn tí wọ́n náà ń lo ọwọ́ lálẹ́yìn. Ká ló mọ̀ kan nínú yín ni ẹ ti jáde ẹ ti condemn acts yẹn. Even condemning the act that the cup was thrown away, it's enough for you to have said something. It's enough for you to have just the citizens are asking from you. Look, we know this unfortunate thing happened in this state. We are so sorry about it. We are sure the police are going to do thorough investigation into this, and we ensure that justice prevails. Nothing like that has come out from the governor of that state. Or, like people are saying, the Oni of the Ile-Ife. Because kini wọ́n don't want to suspend the Aroloye àbí kí ló ń jẹ́ Múyẹ̀ lóyè. Èmi tí ẹ rò pé suspension yẹn gan ti wà too fast jù because wọ́n ti condemn wọn àbí kí ló máa ń pè mí ò mọ̀ o. Ṣùgbọ́n kò sáré yọ wọ́n lóyè ní straight. Ṣùgbọ́n yẹn kọ́ ló tiẹ̀ ní kẹ́ ṣe ọ̀ní sà kábíyèsí ọba mi. Case tí yín wà lé next, your case is next sir. Ẹ má bínú sir, a gbọ́dọ̀ rọ́bà fíò. Ṣùgbọ́n yìí náà tí ẹ tí ṣe statement rárá kẹ́ condemn acts yẹn kàn lọ ju ọmọ lọ́mọ nù wọ́n ju ọmọ lọ́mọ sígbó condemn ẹ. It's really bad. No, go right now. It's not right, sir. It's not right, sir. It's not right. It's unfortunate that irú ẹ̀ ṣẹlẹ̀ o. Oríyọmí Hamzat ní gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin abiyamọ ẹ máa ṣàdúrà fún Oríyọmí Hamzat. Johnny tó ń lọ yìí Johnny ńlá ni ṣùgbọ́n kọ́ ló ń fún ṣe. Like a sọ pé kí wọ́n wá nǹkan tó máa ṣe fún family yẹn. Oríyọmí Hamzat has said pé àwọn máa ṣe fundraising fún family yìí. I've got the wife's account number with me. I'm not going to pin it down. I have his wife's account with me. That's Timothy's wife. If you need it privately, you can come to me and I'll give you the number. I'll give you the number of Timothy's brother. I don't want to put it out here. Kò yé yín. Lágbára Ọlọ́run ọba. Olú ọmọ wa ò ní di ntáyé máa fi pa wá lẹ́kún. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wo program mi. Ẹ ní fojú sunkún ọmọ. Àwọn ọmọ wa ò ní rìn níjọ́ tí ebi ń pa ọ̀nà. Àwa náà ò ní rìn níjọ́ tí ebi ń pa ọ̀nà. Ìdààmú Nàìjíríà ò mà ní dé bá kankan nínú gbogbo wa láṣẹ Èdùmàrè. À ń jáde àwọlé kò ní dé bá wa ní Nàìjíríà láṣẹ Èdùmàrè ní gbogbo bí tí ta bá wà. Because ọ̀rọ̀ Nàìjíríà ń sìn, Africa máa cover ara wa with the blood of Jesus ká tó jáde. Ká sókè ara wa with the blood of Jesus. Ká tó jáde nínú ilé. Má ṣe o. Kábíyèsí ọba. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lè help family yìí.
nítorí Ọlọ́run ọba. You can contact me and I'll give you the brother's number. I don't want to pin it down for security reason. Pé àwọn gan ẹ̀mí wọn ò dé mọ́ torí wọ́n ní wọ́n pè Dr. Adedoyin, wọ́n pè wọ́n ní ritualist. So àwọn gan wọ́n máa mọ bí tó máa rìn sí báyìí àti pé wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n èyí náà ni ó jẹ́ forefronter nínú kéèsì yìí pẹ̀lú Oríyọmí Hamzat. So àwọn náà wà very careful on kini. So tẹ́ bá need number wọn tẹ́ fẹ́ ṣe family lóore in any way. I've got the wife's account. I won't pin it down because wọ́n fẹ́ ṣe wọ́n fẹ́ open account, wọ́n fẹ́ gbé account kan sílẹ̀ tí wọ́n máa lò general for general public tó máa donate sí because àwọn ọmọ yìí like I said school tó ń lọ private schools tó ń lọ ní Abuja, of course wọ́n máa kúrò ní Abuja ń sìn wọ́n á di pé wọ́n máa padà wá sí village. ẹ wò ìyàwó ẹ. gbogbo èyí tẹ́ ṣe lẹ́yìn ẹ̀ tún jẹ́ èèyàn mọ́ lórí ilẹ̀ alàyè. ẹ wò ìyàwó. ẹ bá àyájọ́ má ṣe kíyà jẹ mí. ṣé ń gbọ́. Kẹ́hìndé. ẹ wò àwọn tún ìṣe. Aláàjì. Kẹ́hìndé ni. Aláàjì. ọkọ mi ní bàbá ti lè fi ọdún kan sọ́dún méjì Àbújá. àwọn sẹ́ǹdì wa kúrò ní Nàìjíríà. Jésù. àwọn sẹ́ǹdì ọkọ mi kúrò ní Nàìjíríà. àwọn sẹ́ǹdì àwọn ọmọ pé yóò kàn wọ́n nìkan ní Nàìjíríà pé torí bí kọ́ńtìrì yìí ṣe ń rìn ẹníyà ò ní jẹ́ ní. skul táwọn ọmọ mi ń lọ. ìyá ò ní jẹ́ ẹ̀. ọlọ́run sọ fún wọn pé jẹ́ káwọn ọmọ yìí tó máa lọ léèwé kékeré àti tíyà mi náà tí ò bá rán mi lọ léèwé mi náà ní ti ìgbà tí mo ta yìí. ẹ̀wọ̀n wà ní ìsìn ni mo lọ ọdún tó sàn ni mo ṣe ẹ̀jẹ̀ lò ní mo fẹ́ gbà. Àwọn kan gbẹ́rù débi ni wọ́n sọ. Àwọn kan gbẹ́rù débi. Àwọn kan gbẹ́rù dórí. ẹ wo ọmọ kékeré tó gbé pọ̀n ẹ wo ọmọ kékeré lọ́wọ́ ẹ̀. àmì o Jésù Àpékẹ́ Adébáyọ̀, thank you. ẹ wo ọmọ kékeré lọ́wọ́, ẹ wo àwọn ọmọ ẹ̀, ẹ wo àwọn tó ń tọ́jú, ẹ wo ìyá ẹ̀, look at the aged mother, look at the mother, ẹ wo ìyá Timothy tí wọ́n pa lẹ́kún, ẹ wo ìyá Timothy. ìgbà tó wà ní ìwé mẹ́jọ I won't go over it again because we played it the last time. Kò yé yín. Ìyá Timothy lè rí yẹn. Ìyá Timothy lè rí yẹn. Bẹ́tọ̀ yẹn ṣe ń lọ. Gbogbo ọ̀nà tí ẹ bá lè fi help family yìí. Tó bá di program Oríyọmí Hamzat, wọ́n máa gbé account tó jẹ́ general account jáde. Tí n bá ti rí account yẹn àbí tí uncle ẹ̀gbọ́n wọn yẹn tó bá ti fún mi ní account, èmi náà á pin ẹ̀ sórí program, èmi náà á ṣe program lé lórí. Like Oríyọmí Hamzat has said pé gbogbo àyín abiyamọ ẹ bá wa máa share àwọn program wa yìí o because a fẹ́ kí justice prevail. A fẹ́ mọ bí tí CCTV wà. A fẹ́ mọ bí tí CCTV wà tó show àwọn tó wọlé, tó show àwọn tó ń jáde. A fẹ́ mọ àwọn tó wà ní hotel nígbà tí kìíní ìṣẹ̀lẹ̀, gbogbo everybody tó lodge síbẹ̀. Wọ́n ní kó jọ kó provide wọn. Wọ́n fẹ́ mọ̀. Wọ́n fẹ́ mọ bí tí ọmọ Dr. Ramon, ibi tí ọmọ wọn tó jẹ́ MD tó sá lọ, kí ló dé tó fi sá lọ? A fẹ́ mọ̀. Why running away nígbà tó mọ̀ pé o ṣe? Wọ́n lé ẹ, o dẹ̀ ń léra ẹ. Kí ló dé? Níbo ló wà? Come out because tó bá jáde gan, bàbá ẹ ò ní kúrò níbi tó wà. Àfi tí Nàìjíríà bá máa dàrú because gbogbo everybody ló wà lórí case ẹ. Wherever you are, the MD of Hilton Hotel, wherever you are hiding, it's better you come out. Jẹ́ kí ẹkún ìyá tó sunkún tán yìí, jẹ́ kó jẹ́ ẹ̀rí ọkàn fún ẹ. Wọ́n ní wọ́n ló pa o.
ṣùgbọ́n ìwọ ló ní kó lọ ju òkú ẹ̀ sọnù gẹ́gẹ́ bí ẹran. We want you out, and the police must fetch you out wherever you're hiding. Lè rí nǹkan kan ṣe fún Oríyọmí Hamzat. Gbogbo àwọn abiyamọ ayé wà lẹ́yìn Oríyọmí Hamzat because ó fẹ́ kí gbogbo aráyé rí gbogbo ibi tẹ́ ń ṣe ni. Tó bá ṣẹlẹ̀ sí àwọn ọmọ tiyín, ẹ̀yin rí ibi tẹ́ máa gbé gbà because you are the rich, you've got the influence, you've got the affluence. But àwọn ọmọ ilé yóò ní èèyàn kankan. Òun ni irú àwọn Oríyọmí Hamzat náà fi dìde ní Nàìjíríà. It takes courage for what he's doing. Because èmi ò jọ yín lójú. Ẹ kàn nìkan lọ yí lọ́rùn ni. So gbogbo àwọn ẹ̀yin abiyamọ tẹ́ wà nílé ayé tẹ́ wà tẹ́ ní sunkún ọmọ yín tó bá ti gbé àkáǹtì yìí jáde ẹ kí gbogbo wa dìde ká rally round this family. Once I have the account, I'll pin it out and we will all contribute whatever we can. Ẹ mọ ọ̀rọ̀ Nàìjíríà o. Gbogbo bá ṣe pariwo tó yìí náà ẹ kò tó mọ́kàn máa dá ìkéèsì yẹn dára nígbọ̀n kankan mọ́. Ẹyin tó ti wá ń jẹ ẹran á wá di ẹyin tó ń jẹ egun. Àwọn ọmọ tí bọ̀bọ̀ yìí ìran ẹgbọ́n tíyàwó ẹ̀ ní ó ti plan láti wá àwọn ọmọ ẹ̀ abroad láti lọ kàwé. Á wá di pé wọn ò ní lè lọ sí good schools mọ́. Wọ́n wá bà kádàrá àwọn ọmọ yẹn wọ́n á bà á jẹ́. Ní tí Nàìjíríà máa ń ṣe fún wa nìyẹn o. To avoid that, òun náà la ṣe rò pé nígbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀ yìí, the best thing is to support this family in whichever way we can. In as much as we are asking for justice for this young man that was brutally killed and thrown away, we are asking for support for that family too. Ọ̀nà kọ́nà tí wọ́n bá lè rí pé o lè fi help family yìí, you can contact me. I've got their number. I will give it to you to directly speak with them, with the brother of Timothy. Whichever way tó bá rí pé o lè fi help family yìí, bó bá yẹ pé o fẹ́ gbọ́ ọmọ wá sí ilé abroad gan ni tó bá màmá ọmọ wọn abroad wá fi ṣàánú wọn. Gbogbo ọ̀nà kọ́nà tó lọ́n bá rán ìwọ tó bá fi sí ẹ lọ́kàn láti ṣe wọ́n lóore. Ṣe wọ́n lóore o. Hello? Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ ma o. Ẹ káalẹ́, ẹ kú ètò yìí. Yes ma, yes ma. Àdúrà yín á gbà. Àmín Jehovah. Ọlọ́run á gbọ́ gbogbo àdúrà yín. Àmín Jésù. Àti gbogbo àwọn tó dìde sí ọ̀rọ̀ yìí. Kábíyèsí. Àtàlájì Hamzat Oríyọmí. Ọwọ́ ayé ò ní ká wa. Àmín o Jésù. Ọlọ́run á wà pẹ̀lú wa. Àmín Jésù. Ọwọ́ kàwọn èèyàn ò ní bà wá. Àmín Jésù. Mo kàn fẹ́ sọ one or two things lórí ọ̀rọ̀ yìí ni. Yes ma. Kò yé yín. Yes ma. Ṣẹ́rí Ọlọ́run má jẹ́ ká tẹ́ ṣẹ́rí ìlú yẹn wọn ò nífẹ̀ẹ́ wa. Nípa àwọn tó jẹ́ adarí wa. Wọn ò nífẹ̀ẹ́ wa rárá. Tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ wa ni irú gómìnà ti state ibi tí crime yẹn tó ti ṣẹlẹ̀. á ti ní ìgbésẹ̀ tí wọ́n máa gbé gbogbo wọn á ti dìde wọn á ti ní nǹkan tó máa sọ ṣùgbọ́n ṣá àwọn nìyẹn Ọlọ́run nìyẹn wọn ò kà wá péyàn wọ́n dẹ̀ ń govern wa wọ́n dẹ̀ ń ṣe oríṣiríṣi pẹ̀lú wa òun náà ló fà á tí àwọn èèyàn fi rò wípé àwọn lè ṣèkà káwọn mú jẹ tí ò bá síbẹ̀ báwo lẹ ṣe máa pa ẹni ẹlẹ́ni ẹni tó fi owó rẹ̀ tó wá fi tó wá jẹ́ pé ọmọkùnrin yẹn gbé obìnrin lọ ni wọ́n máa yí mọ́ ọmọbìnrin yẹn lẹ́sẹ̀ ni wọ́n á níyẹn ló pa wọ́n á ní kinní kan ṣùgbọ́n ẹ̀wò kò sẹ́ni tó lè sọ wípé àti bàbá o àti ọmọ wọn ò mọ̀ ń pa ẹ̀ kí ló dé tí wọn bá mọ̀ ń pa ẹ̀ kí ló dé tó ọmọ sá lọ kí ló dé tó ọmọ sá lọ gínígíní bùbá wọ́n tí wọ́n fi declare ọmọ yẹn wanted wọ́n fẹ́ kégbèrègbè ni ọmọ yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní wú òfin jáde wọ́n á ní ìka tó bá ṣẹ̀ lọ́ba máa gé wípé kì í ṣe bàbá ló ṣẹ̀ ọmọ ló ṣẹ̀ wọ́n á fi bàbá sílẹ̀ wọ́n ti fẹ̀yìn pọ́ ọmọ lọ sílùú òyìnbó gbogbo alamọ bó ṣe ń lọ ìka ni wọ́n because tó bá jẹ́ pé àṣìṣe ni tó bá jẹ́ pé mistake kí ló dé tí wọ́n change mattress inú yàrá ibi tọ́gbẹ́ni yẹn wà kí ló dé tí wọ́n lọ yọ CCTV torí Alhaji Hamzat sọ pé apá ibi tó ti yọ CCTV yẹn ó ṣì wà ń bẹ̀ ọmọkùnrin tó sá lọ ó gọ̀ ni torí tí ò bá gọ̀ á mọ̀ pé kò síbi tí ojú Ọlọ́run ò tó bẹ́ẹ̀ ni á mọ̀ pé kò síbi tí Ọlọ́run ò ti lè náwó mú yàn ó bá yé èèyàn kan jẹ́ ó wá lọ sá lọ àwọn tó máa bá tiẹ̀ jẹ́ nù àwọn wà ń bẹ̀ so mi ò tẹ̀fẹ́ sọ wípé mi ò fẹ́ fún ní second opinion àti second thought pé kò mọ̀ ń pa ẹ̀ ó mọ̀ ń pa ẹ̀ tí ò bá mọ̀ ń pa ẹ̀ kò ní sá lọ and then kò ń ṣe
àkọ́kọ́ rẹ̀ tí wọ́n ti ń ṣe kò wá ń ṣe ọmọkùnrin yìí nìkan ni wọ́n pa wọ́n ti pa ìyá ẹ̀ wọ́n ti pa bàbá ẹ̀ kábíyèsí olúwa wọ́n ti pa wọ́n àgbẹ̀ tó jẹ́ pé wọn ò kàwé ṣùgbọ́n wọ́n mọ rírì ìwé wọ́n rán ọmọ wọn lọ sí private primary school àti secondary school. kábíyèsí olúwa o. ẹ̀dẹ̀ wá mú wọn ẹ̀dẹ̀ wò wọ́n lójú ẹ̀dẹ̀ tígi bọ̀ wọ́n lójú. kábíyèsí olúwa. ìkà pọ̀ ní nàìjíríà ìkà pọ̀ lọ́wọ́ àwọn èèyàn wa o. wickedness is in us. níbo lọ́wọ́ ọlọ́run ò tó níbo lọ́lọ́run ò ti lè dúró díẹ̀. àwọn tó pọ̀ ẹ wo ìyàwó ọkùnrin yẹn níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀. kò yé mi mà kò yé mi. ẹ sọ nǹkan kan sìn ẹni bóyá wọ́n máa dá àwọn ọmọ yẹn padà sábúlé. jésù ọlọ́run ò ṣẹ̀dá àwọn ọmọ yẹn pé kán gbé lábúlé tó bá débẹ̀ ní abúlé lọ́ máa bí wọn sí. lórí ọ̀rọ̀ yẹn àgbẹ̀sẹ̀ ni wọ́n fẹ́ sọ ni pé wọn ò nídìí láti gbé àwọn ọmọ yẹn dá wọn padà sábúlé o my own opinion o tó bá lè bá obìnrin yìí ṣe anywhere tó bá lọ ó lè sí kàtàlíọ̀n pẹ̀lú kéèsì ẹ̀ kó kó àwọn ọmọ ìfúrágù kó lè ní better future fáwọn ọmọ yẹn bẹ́ẹ̀ni nǹkan tó lè save obìnrin yìí nìyẹn tó lè save àwọn ọmọ yẹn tóun náà bá dé ìlú òyìnbó tó bá sí kàtàlíọ̀n dẹ̀ mọ̀ pé wọ́n máa bàtàlíọ̀n mẹ́ wọlé á mọ nǹkan tóun máa ṣe tó bá fẹ́ improve rẹ̀ tó bá fẹ́ lọ sí school sí tó bá fẹ́ máa tó á lè máa ráyè máa tó àwọn ọmọ ẹ̀ ṣùgbọ́n tó bá jẹ́ àwọn ọmọ yẹn padà sábúlé inú bàbá wọn tó ti kú gan ò lè dùn wọn inú bàbá wọn tó ti kú gan sí nǹkan tó fẹ́ ṣe. ọ̀rọ̀ ọmọ ń gbà káàdì sílẹ̀ wọ́n fẹ́ sanwó is a good thing but ọlọ́run kó tún ṣàánú wa kí ọ̀rọ̀ owó kó má di kó tún máa dá wàhálà lẹ̀. láàrin àwọn family. tó bá jẹ́ pé mi ni obìnrin yẹn o advice tí mo máa fún nìyẹn kọ́ ọmọ bọ́ ṣe máa bá ṣe kó kó àwọn ọmọ ìtravel kúrò ní nàìjíríà kọ́ lọ start new life anywhere tó bá fẹ́ lọ that will be the best thing. ṣùgbọ́n ṣá mo mọ̀ wípé gbogbo àwọn tó ṣe ni gbogbo ẹni tó lọ́wọ́ àti gbogbo etí tó gbọ́ àti bóyá owó exchange ọwọ́ wọn àti pé bóyá kìíní gbogbo ọ̀rọ̀ tí obìnrin yẹn fi ìtara sọ gbogbo ẹ̀ ló máa ṣe mọ́ wọn lára nítorí pé ẹni tó bá jẹ́ abiyamọ á ronú wò kò sẹ́ni tó fẹ́ kọ́ fi irú ilé iṣẹ́ òun at 37 years old. Jésù. ṣé ìyá yẹn fẹ́ bímọ ní èmi ọjọ́ tó mú ọkọ lọ sóko tọkọ gé lọ́wọ́ tó ṣàná ọmọ òun láti ṣoríire tọmọ náà dẹ̀ wá ṣoríire kò sick kò ṣàárẹ̀ ẹ wá mú ẹ̀dẹ̀ jẹ́ ní ẹ̀lẹ́gbọ̀dọ̀ ẹ wá ní pé ẹ ń lo ẹsẹ̀ àti gbogbo ẹni tó bá gbé fóònù pé òun gbogbo wọn pátápátá tó bá ń ṣe ìbàjẹ́ nídìí ọ̀rọ̀ ọlọ́run máa mú gbogbo wọn. àmín jésù ẹ ṣe gan mà ẹ ṣe mà wọ́n rí kíní ìsọ lóòótọ́ o lórí ọ̀rọ̀ pé education àwọn ọmọ yẹn ó tọ́ ni o mi ò parọ́ o àwọn ẹbí ti fẹ́ gbá àwọn ọmọ ìpadà sí village o because ibi tí ọwọ́ wọn mọ nìyẹn báwo ló fẹ́ ṣe é báwo ló sì fẹ́ ṣe é ìyàwó ní dìgírì lóòótọ́ but kò fi ṣiṣẹ́ tó ń tọ́ àwọn ọmọ lọ́wọ́ àbúrò bọ̀bọ̀ yìí gan ó ń wáṣẹ́ ó ní dìgírì lọ́wọ́ kò ríṣẹ́ ẹ̀mọ̀ ọ̀rọ̀ nàìjíríà ìyá àti bàbá ẹ̀ wọ́n ti dàgbà ṣé èrè oko ló máa fi rán àwọn ọmọ mẹ́ta tí Timothy kó sílẹ̀ ló máa fi rán wọn lọ sí school ni àbí àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjì tó wà níwájú tó yẹ pé ojú Timothy náà ló ń wò kó tó jẹun báwo la ṣe fẹ́ ṣe ẹ tún gbọ́. wọn ló ní wọn wá ìbéèrè mi wá nìyí ṣé àdúrà yìí máa dé doyin tá à ń sọ yìí tó ó nìkan lè dá Timothy pa ni kólóńgbò tó ń podidi ewúrẹ́ jẹ gbogbo ilé ni ó jì í. kábíyèsí olúwa. báwo ni Abdulrahim ti gain access sí rúùmù Timothy wọ́n ní wọ́n jálẹ̀kùn wọlé ni láàrin òru ta lọ́rùn Abdulrahim iṣẹ́ kí ni business Abdulrahim àti Timothy òkú tí ẹ wò bó ṣe rí tẹ́ rí bó ṣe rí yẹn tẹ́ mi tí fi hàn yí ẹ̀ tí a lè rí i ó yẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp mi kí n sẹ́ǹdẹ̀ sí yìí tẹ́ ẹ rí bó ṣe rí ìní lọ́ọ̀yà Adédoyin sọ pé ó fọwọ́ rọrí kú ìwọ lọ́ọ̀yà yìí ìwọ nu Ọlọ́run Timothy tó ní bó ṣe rí lẹ́nìkan lọ́ fọwọ́ rọrí kú ni wọ́n sọ pé ọ̀rẹ́ tẹ́lẹ̀ ìyàwó rẹ̀ fi ń pè é ayayayaya ẹ tó sọ lọ́dún òótọ́ yọ pé o gbogbo ayé tiẹ̀ ti mọ̀ òdodo nítorí bá wù yẹn ṣe kábíyèsí nítorí bá wù yẹn ṣe gbogbo ayé ti mọ̀ òdodo ẹ bá gbé wá gbogbo ayé ti mọ̀ òdodo. akànbẹ́ yìí láti dọ́ yìí ẹ sòdodo ẹ sòdodo ẹ rẹ sòdodo gbogbo ayé ti mọ̀ òdodo nítorí bá wù yẹn ṣe wọ́n ní Abdulrahim ọ̀gá Timothy jẹ́ àgbà kọ́. ẹ dání. hello caller.
Ẹ̀lọ́ ẹ má bínú mo tún pè padà ní. Go on. Mo gbọ́ pé Alhaji Hamzat sọ sí pé lọ́ọ̀yà àwọn Adédoyin. Bẹ́ẹ̀ni. Timothy fọwọ́ rọ̀. Bẹ́ẹ̀ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ni ẹbí òun náà ṣe máa fọwọ́ rọ̀ rígun ni. Jésù mi o. Kóun náà gbàdúrà irú fọwọ́ rọ̀ rígun ni. Nítorí pé gbogbo wọn pátá ni wọ́n ń gba owó ẹ̀jẹ̀. Tó bá jẹ́ lọ́ọ̀yà tó bá gbé ẹjọ́ wá fún ẹ torí bẹ́jọ́ ṣe rí o lè sọ pé o ò ṣe tó bá níbẹ̀rù Ọlọ́run. Nítorí òun ni Alhaji ń sọ sí pé tó bá rí òkú yẹn wọ́n á mọ̀ wípé wọ́n pa á ní. Àwọn kan sọ síbí báyìí èèyàn kan sọ síbí báyìí. Kóun náà gbàdúrà pé kóun fọwọ́ rọ̀ rí kú bẹ́ẹ̀ bí Timothy ṣe fọwọ́ rọ̀ rí kú. Kábíyèsí Olúwa o ó dàbọ̀. Àwọn kan sọ síbí báyìí wọ́n náà wọ́n rí òkú yẹn ní orí kìíní èmi ò even tí ẹni yẹn bá fẹ́ fún mi gan ẹ̀gbọ́n Timothy èmi ò lè wò ó because igbó àwọn kìíní yẹn báyìí ó máa ń bà mí lẹ́rù ni mi ò ní wò ó ó bá yàn lẹ́rù. mo bẹ̀rẹ̀ CCTV ẹ̀ fún mi lẹ́sẹ̀ àbí ṣégbà tí Abdulrahim pa Timothy ó wé lásán ó gbé sẹ́yìn báyìí ẹ̀dẹ̀ practicalize ọlọ́mọdé ṣe irú ẹ̀ láyé ó wé Timothy lásán báyìí ó wá gbé báyìí ni wọ́n á lọ ó kúrò nínú rúùmù Timothy ó bá sí reception ọgbà kọ́rídọ̀ lọ ó bá reception ó tún gbé lọ kò sí èèyàn kẹ́kẹ́ mẹ́ ó tún gbé lọ ó bọ́ sí ibi kápáàkì ó tún gbé lọ ó bọ́ sẹ́nu géètì ó tún gbé lọ tó jáde lẹ́nu géètì tó sì fi débi tó sin sí tó nìkan ló wà níṣẹ́ ní security kò sí gate man hòtẹ́ẹ̀lì tí ò ní security tí ò sí gate man tí ò sí èèyàn kankan tó ní ẹ ti bá yẹ CCTV jẹ nínú dáhùn. Ó ga o. ẹ wá ní ẹ tó ti sá lọ 11%. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ àwọn gbé result autopsy jáde o kí wọ́n sọ pé kú Ọlọ́run ni Timothy kú kí wọ́n lọ fọ̀rọ̀ rí kú ni mo wá bẹ̀ nítorí Ọlọ́run àtẹ̀yìntẹ̀ wà Nàìjíríà àtẹ̀yìntẹ̀ wà lókè òkun tẹ̀ ń gbọ́ mi. à ń gbọ́ ẹ. mo fi Ọlọ́run bẹ̀ yín mo fi Ọlọ́run bẹ̀ yín ẹ jọ̀ọ́ ó súnmọ́ kí n pe ìpè ó súnmọ́ kí n pèpè pé tí autopsy report yẹn ò bá dáa ká sọ pé a fẹ́ tún autopsy report ṣe ń bò mí neutral ground ó jẹ́ mọ́ ká fly corpse Timothy outside Nigeria tí autopsy see we cannot continue like this we can't just continue like this wọ́n wá sọ wípé àwọn secretary yẹn àwọn receptionist yẹn àwọn manager yẹn wọ́n wá fi conspiracy gbá wọn. ẹ mọ̀ pé ó ní òtún ló máa ń ṣe ẹ̀wọ̀n rárẹ̀ òun lọ́rọ̀ Nàìjíríà mo rántí gbàtàkẹ́ta kéré wọ́n máa ní wọ́n parade àwọn olè kan wọ́n á ná parade àwọn kan at the end of the day ẹ kàn rí pé ọ̀tọ̀ làwọn tó máa ṣe ẹ̀wọ̀n yẹn bó ṣe máa ń ṣe Nàìjíríà nìyẹn ọmọ olówó tó jẹ́ cultist tí wọ́n mú wọ́n tí gbà yẹn ní yunifásitì ọmọ olówó tó jẹ́ cultist tí wọ́n mú tó yẹ kán lọ tì mọ́lé kó ṣí ẹ̀wọ̀n wọ́n máa sanwó fáwọn tout tó ṣẹ̀wọ̀n ni òun náà máa ṣe sọ pé òtún ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀ so nǹkan tó lówó bá ṣe tì ní Nàìjíríà ilẹ̀ ló máa gbé n tí Oríyọmí Hamzat ń sọ nìyẹn where is Dr. Ramon's son the MD of Hilton Hotel. wàá fi mọ́tò àgbẹ̀ ẹ tí ò sí lé ẹ má bu adájọ́ tó bá dìgbà náà o ẹ má bu adájọ́ o torí tí wọ́n bá gbé déwájú adájọ́ ládájọ́ ọ̀dà o ẹ má bu DPP o torí statement tọ́lọ́pàá bá gbé déwájú wọn ni wọ́n treat o gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ tí rìpọ́ọ̀tì tí ọ̀dà bá jáde pẹ̀lú òkú tèmi rí tí mo rí ẹ̀jẹ̀ nítan rẹ̀ tí mo rí aṣọ ẹ̀ tó wet tí mo rí pé wọ́n lọ fáńdù ẹ̀ ní. kábíyèsí Olúwa o. tí wọ́n sì lọ fọwọ́ rí kú tí result bá wá dé tó lọ fọwọ́ rí kú I'm not preempting your result the doctors kí ló ń pa àwọn tó máa ń ṣe autopsy náà. pathologist. wọ́n ní ọkọ̀ kẹtẹ́ máa ń pè wọ́n but doctor náà ló kọ́ tó kú kó gbogbo yín pátápátá the autopsy experts mo lè rọ òyìnbó yẹn bẹ́ẹ̀ the autopsy experts please mo fẹ́ kẹ́ ẹ jà níbi ẹ bá ti fẹ́ gbé result jáde tí wọ́n bá ní
the pathologist tí wọ́n bá ní tẹ́nìkan bá rí A tọkọ B ìwọ kọ A tó dòdòdó tẹ́nìkan bá rí C tọkọ U ìwọ kọ C tó dòdòdó ẹ jẹ́ kí result ní contradictory ẹ jẹ́ kó wà contradictory tó bá jẹ́ wípé àwọn kò sòdodo nù yín. ìyẹn ní Nàìjíríà. let's fight it out. ẹ̀jẹ̀ ní bẹ́ẹ̀ lọ́rùn tẹ̀yìn náà ẹ̀mí ní bẹ́ẹ̀ lára yín yóò bọ́jọ́ kan tiwa náà bọ́jọ́ kan. kábíyèsí Olúwa. come out with result gidi. the truth. tó jẹ́ òdodo. tí wọ́n bá gbé result tí ọ̀dà jáde ẹ dákun ẹ jẹ́ àjọ jàjà yìí ẹ jọ ìtí kálukú bá ní kó fi support ìjà yìí bó jẹ́ pé òun share program yìí ni justice ló ń béèrè fún. bẹ́ẹ̀ni. bó jẹ́ pé òun sọ fún yẹn kan ni justice ló ń béèrè fún. bó jẹ́ pé òun gbé program yìí ó tún gbé sórí péjì tiẹ̀ náà I don't mind I don't care. God bless you. Lift it don't give me credit I don't want I don't mind don't give me credit I don't need it whether you give me credit or not just make sure you share the message let it be spread throughout the world. Nigeria ò dáa Nigeria ò dáa Hausa ò dáa Fúlàní ò dáa àwa náà dẹ̀ ṣe ra wa. a ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ṣé tí mo sọ jò ní ní ṣé tá a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀ sáwọn ilé ìlú onímọ̀ ìpa wa ókè àti ẹ̀gbà bá lọ lọ. akàntí ẹ̀ ń tanra wa ní níbo ìlú wo ń bolẹ̀ ń lọ ọ̀tọ̀ọ̀tọ̀ bolẹ̀ ń lọ kọ́lọ̀ ń ṣàánú wa ní Nàìjíríà ni is it about pé ẹ̀ ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni àbí fundamentally nǹkan ti bàjẹ́ nílùú yẹn nǹkan ti bàjẹ́ òun ní ọ̀rọ̀ Fọlúkẹ́ Dáramọ́lá tó jẹ́ nẹ́ẹ̀sì máa sọ ẹ̀yin oníjẹkújẹ artist ọ̀rọ̀ yìí mò ń bọ̀ mo kàn fẹ́ ká sọ̀rọ̀ àwọn èèyàn gidi tán ni. Afaramọ́ before then let's fish out these people. William Hamzat kí ló ṣẹlẹ̀ nígbà pé kìíní ti kú ni. bí iṣẹ́ sọ̀rọ̀ lọ ẹ jẹ́ kí n kọ́kọ́ sí máa sọ̀rọ̀ lọ Oríyọmí Hamzat ò ní kún kékeré o láṣẹ Èdùmàrè o gbogbo wàhálà yín kò ní já sásán oore lẹ ń ṣe kò ní dibi mọ́ yín lọ́wọ́ àwọn ẹbí tó dẹ̀ tẹ dúró tì yín náà wọ́n mọ̀ ọ́ lóore fún yín o wọ́n á mọ̀ ọ́ lóore fún yín because you're doing a very great job okay Oríyọmí Hamzat you're doing a very great job we love you we appreciate you ni mo dá pé kí ní èkú ni o Oríyọmí Hamzat okay. Next gọ́tà fẹ́ ṣe ni ọmọ CCTV tó wà bẹ́ẹ̀ wọ́n ti sọ̀rọ̀ gèlè kan o bẹ́ẹ̀ ṣe ń kàwé o tí pépà ń ṣe ń dún là ń gbọ́ pépà jẹ́ nǹkan àti ẹ̀kọ́ fún yín bí ṣe ń dún là ń gbọ́ gbogbo akọ́lá gbòòna gbogbo pépà tán script lẹ́ka bó ṣe ń dún adẹ̀ ń gbọ́ mi. àwọn tó ọlọ́pàá tẹ̀lé ẹ kó wọn àwọn tẹ arrest láti police custody náà ti ń sọ pé àwọn kọ́ làwọn pa o àwa kọ́ la pa ìyàwó sọ ọkọ náà sọ àwa kọ́ la pa Timothy o a kì í ṣe ritualist o. wọ́n lẹ́lẹ́fọ́. lọ́wọ́ ń bí tẹ́ wa ẹ̀ ń kà lọ́wọ́ lóṣogbo kẹ́ ẹ tó gbé sórí Facebook bó ṣe ń dún bó sì ń gbọ́ ń bàdàn. ẹ tẹ́kẹ̀ ẹ̀ sí ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ anyway agbára Ọlọ́run tó bá ṣe ilẹ̀ pa ẹni bọ́m̀bẹ̀ náà gbogbo ẹ̀ tó lọ́wọ́ nínú kù Timothy kò ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run. àmín Jésù. Number 2 nìyẹn ó tún kù kan tí mo fẹ́ sọ wọ́n ti destroy CCTV o. ẹ gbọ́ o wọ́n ti destroy CCTV. wọ́n ti destroy CCTV àwọn ọlọ́pàá tí wọ́n bá wa ṣiṣẹ́ látòkè lọ́hùn torí pé ẹ gbọ́ ròyìn gbàǹkọ̀gbì kan ní ìsèpín tó kù bí àwọn ọlọ́pàá tí wọ́n bá wa ṣiṣẹ́ látòkè lọ́hùn tẹ́ ẹ bá ti ń bọ̀ ẹ jọ rìsọ́ọ̀tì CCTV lọ́mọ Nàìjíríà fẹ́ rí afẹ́rí kámẹ́rà táìmù tí wọ́n wọ rúùmù Timothy ta ló gbé Timothy jáde àwọn mélòó ni wọ́n wà ń bẹ̀ tá a bá lè rí nínú rúùmù bí wọ́n ṣe pa á sáré tó gbé jáde Abdulrahim Adédoyin wá travel tán kò wá sí àràǹdì mọ́ ẹ wá lè lọ pa ẹ wá lò lọ lẹ́jọ́ jẹ́ ó dẹ̀ tí kò ń lò ẹ ti wá parí rẹ́kọ́ọ̀dù kẹ́ ẹ lè fi conspiracy gbéṣẹ́. mo fẹ́ ká jọ nítorí Ọlọ́run like I said major thing tí mo fẹ́ ṣe gangan nísìnyí ni ọ̀rọ̀ owó tí à ń sọ Oríyọmí Hamzat tó bá ṣe program
wọ́n máa gbé jáde ibi tá máa dáwó sí. Ṣùgbọ́n anybody tó bá rò pé o ní help kankan tó lè ṣe fún family yìí, bóyá o ní opportunity láti lè mú wọn wọ̀ lóyìnbó àwọn ọmọ yẹn kí wọ́n wá kàwé, any help you can do to that family tó lè ṣe, you can give me a call and I'll give you their number to speak with them directly, okay? Or if and tí Oríyọmí tó sọ pé àwọn máa gbé account yẹn jáde, tó máa ti gbé jáde àwa náà pin gbogbo wa sọ̀rọ̀ lórí ẹ̀. Timothy ó ti di gbogbo ọmọ àgbáyé, gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo ẹ̀yin abiyamọ lẹ gbọ́dọ̀ dìde sórí ọ̀rọ̀ Timothy yìí kí gbogbo wa ká má wò pé cause ó ṣẹlẹ̀ sí ìdílé kan lé nínú yìí o, àmọ́ ẹni tó tún máa ṣẹlẹ̀ sí lọ́la. Àwọn ọwọ́ ọlá sí àwọn olówó tó ń fi àwọn ọlọ́lá Nàìjíríà tó fi ń gbá wa lójú nìyẹn. We've got no other way ju media yìí tá máa fi ń pariwo wọn síta lọ. This media has really helped so much fún masses ní Nàìjíríà. Kọ́lọ́run bá kó yọ wá lọ́wọ́ wọn o. Ọlọ́run á dùn wá nínú lórí ọ̀rọ̀ Timothy. Èsì ayọ̀ la máa rí gbọ́. I'll be updating you as it goes on and gbogbo nǹkan tá a máa ṣe. Secondly, ká sáré lọ sí next topic which is ti Folúkẹ́ Dáramọ́lá. Folúkẹ́ Dáramọ́lá àti àwọn ẹlẹgbẹ́ ẹ̀ wọ́n tún ti bẹ̀rẹ̀ o. We are saying ìyà ń jẹ ọmọ Nàìjíríà. Alẹ́bí ń pa wá ní Nàìjíríà. A ní wọ́n gbé èèyàn pa, wọ́n pa wọ́n nípakúpa ní àsìkò APC. Ní àsìkò APC yìí, òun mà ló tún announce pé wọ́n fẹ́ yọ subsidy. Owó epo máa tún máa lọ sókè. This same government, òun ni mo rí àwọn aláìníròònú kan. Sorry to say, I'm a good girl o. But when it comes to things like this, sometimes I just wonder where we put our heads. I wonder where our conscience is. Ṣé bí ló ń pàwọ̀ Folúkẹ́ Dáramọ́lá tó yìí? Dẹ́ bá mi wá Folúkẹ́ Dáramọ́lá wá. Ṣé bí ń pa ẹ́ tó yìí ni? Ṣé bí mo rò pọ́kọ́ ẹ lówó díẹ̀ lọ́wọ́? Àwọn ọmọ ẹ náà dẹ̀ wà ní school abroad. Ẹ wá lọ ń kọrin ẹlẹ́yà lọ́dọ̀ Tinubu for president. Àánú yín ṣe mí. Mo ti sọ mi ní kankan nípa ní against daddy mi Tinubu o. Mi ní kankan against wọn. Ṣùgbọ́n a need àwọn new fresh ideas in Nigeria. We need fresh ideas in Nigeria. We don't want recycled leaders again. We are tired. Because nothing seems to be working for us. Àwa tá wà nínú òyìnbó yìí, òtútù ló wà yìí, láàárọ̀ yìí tẹ́ bá rí snow. Ṣé mò ń bọ̀ báyìí mo ní wọ̀ lọ́wọ́ bí mo lọ tún jẹ́ sí snow. Ọlọ́ọ̀bá wa tún Nàìjíríà ṣe, a fẹ́ padà sílùú wa. Ṣé kò kó fọ́nì ni? Ṣé kò kó ohun àwọn gbogbo wa bá ṣe wà nílùú ìka wà nínú òtútù ni? We want to come back home. Ṣùgbọ́n gbàtẹ́ pé ilé ta fẹ́ padà sí gan kò ṣe padà sí. Ẹ̀yin recycled leaders ẹ ti bà á jẹ́. Kò ṣe padà sí, kò sí iná, kò sómi, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Bí ìnira ṣe ń wà lára àwọn aráàlú, bẹ́ẹ̀ lẹ tún ń wá ìnira kún sí fún wọn. Ẹlẹ́fẹ́ fowó kún owó epo. Buhari's government want to increase the fuel price ní Nàìjíríà. Owó epo tẹ́ ń sọ yìí o. Epo yìí kò sí ẹni tí ò kàn o. Ó kàn mẹ̀kúnnù. Gbogbo àwọn ìyá tó máa lọ ta nínú ọjà. Epo ló máa lọ sínú ẹ̀rọ ìlọ́ta wọn o. Ẹ fẹ́ increase ẹ̀. Ẹni tó ń lo ẹmọ̀ pé kúkú fún wa níná ní Nàìjíríà. Ẹni tó lo face me and face you, I better pass my neighbor generator. Epo ló máa rà sínú inú generator kékeré yìí o. Kábíyèsí Olúwa o. Ìyálọ́jà tó máa lọ tajà. Ó máa wọ mọ́tò, bus tó máa wọ̀. Epo ló máa wọ̀ débẹ̀ o. Wọ́n tún máa increase owó mọ́tò nìyẹn. Ṣé pé yà wá ṣe bẹ̀rẹ̀ ni ní Nàìjíríà? Kábíyèsí Olúwa mi o. Kó ìbínú. Okay. Ẹ wá wo àwọn
Foluke Daramola and others now went out yesterday. Ó ti debunk until they debunk, I'll play it to the general public. Káwọn náà bá wa gbọ́. Foluke Daramola, Nigerian Nollywood actress, Yoruba Nollywood actress. Pẹ̀lú àwọn kan, àwọn other actors, Mr. Ibu, wọ́n lọ mímọ́ conference tó lọ ṣe. But it's about Tinubu for president 2023. Putting their heavy weight behind him. Just like you have always been doing, you our artists. Ẹ̀yin yìí ló máa ń lò nígbà campaign. Tó máa fún yín ní kọ́bọ̀kọ́bọ̀. Kẹ́ bá wọn parọ́. Ẹ̀yin artist wa no máa fún ní répin ní ṣíṣì. Ẹ̀yin náà lè máa bẹ ẹ dìbò fún Kọ́lá Ahmed Tinubu kó lè bá wa ṣe kó lè bá wa. Ẹ̀yin artist wa ẹ ń ṣe bí elébi ní ìbá yín wí náà kò easy. Ibi tá máa ti jẹ náà ni gbogbo wa ń wá àbí ṣùgbọ́n ti gbàgbé pé tẹ́ bá ṣe eléyìí tán ìlú yìí náà ní gbogbo wa jọ wà. Àwọn ẹbí yín wà nínú ìlú yìí náà tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n yìí ti gba kọ́pọ̀kọ́pọ̀ tẹ́ máa gbà. Ẹ ti ta conscience yín to politicians. Look at. Tinubu ya no answer you. Why are you hiding your face, Tinubu? Foluke. No hiding. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ohun tẹ́ gbọ́ yìí kí ló sọ? Wọ́n ní Aṣíwájú Bọ́lá Tinubu. Iyanu, you said something. I will answer you. Hello, caller. Hello, sis. Ẹ kọ́lẹ̀ ma. Ẹ kú ètò ma. Yes, ma. Ẹ jọ̀ọ́ ma, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Àmín Jésù. Àmì tẹ̀mí wa náà àdẹ̀ní sọ́tà àwọn ọmọ wa. Àmín Jésù. Ṣé bẹ́ẹ̀ rí ọ̀rọ̀ Timothy yẹn? Yes, ma. Ẹ jọ̀ọ́ tí ẹ bá ṣì lè máa bá wa kéde. Ṣé bẹ́ẹ̀ rí apart from pé we as the public are running to conclusion. Èmi believe nínú ọkàn mi, which is what I've sent to Alhaji Hamzat yẹn. Wípé are there no lodgers? A ti sọ fún wọn pé gbogbo lodgers tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ ni. Mo sọ síbẹ̀ pé àwọn lodgers wà. Then if there are lodgers, mo believe pé that particular day tí bàbá yẹn rìn, ó rìn àrìnfẹsẹ̀ sí ni. Kábíyèsí Olúwa o. Ọlọ́run má jẹ́ ká ra àrìnfẹsẹ̀ sí because what my mind kept telling me tí mo dẹ̀ fi láti sọ fún Alhaji Hamzat yẹn pé after all we got lodgers there on that particular day. Bẹ́ẹ̀ni. Ni wípé mo ń believe pé tó bá jẹ́ pé àwọn èèyàn rò pé máa yẹn ó wà nínú court. Then maybe it's a meeting day tí bàbá yẹn tó jẹ́ victim. Ṣé nǹkan tí mò ń sọ sí yẹn so apart from pé à ń ro ọlọ́pàá àbí à ń ṣe gbogbo nǹkan yẹn àwọn ìlú tàwa yìí western world wọ́n sì kọ́kọ́ máa get àwọn lodgers yẹn. Bẹ́ẹ̀ni. Because there is still going to be more information from the lodgers and apart from that a sì máa mú àwọn èèyàn tí wọ́n wà nínú carcass. Ṣé nǹkan tí mò ń sọ sí yẹn? Ó yé mi mà. The most important thing now is for us to get the details of the lodgers. Bí ìlú ìṣe máa ṣe nìyẹn because in an hotel tí èèyàn kú ikú tí bàbá yẹn kú kò kì í ṣe ikú ìrọ̀rùn. Bẹ́ẹ̀ni. Tí wọ́n dẹ̀ ń ṣe gbogbo nǹkan yẹn ní òru tí ẹnì kọ̀ọ̀kan ò tiẹ̀ jí in an hotel to lodge over 16 people over 16 rooms ni wọ́n occupy. So directly or indirectly there are more than 16 people níbẹ̀ because iyàrá kan lè ní couple. So nǹkan tẹ́ kọ́kọ́
Need tell them because we are in Western world. Kọ́kọ́ get the details àwọn lọ́jà. A ti sọ tẹ́lẹ̀. I believe that night is the night of cultism. Because this is a guy they don't know. And that is what my mind kept telling me, that we need the details of the legends. The same thing, I'm sorry, our governors were like, Governor Iluye Oyetola kò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ma. Ti Ọ̀yọ́ State kò sọ̀rọ̀. kò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ma. How are we sure that some of them are not even there on that particular day? Jésù. Because only Gemini, because all these things, Mama Ribo, Tako Mama, see you do for Gobonko, Gobonko, that she anything. They are relevant, but what she won't consider the stage yet. I need our lodgers yet. Okay. Bẹ́ẹ̀ni, a ti sọ tẹ́lẹ̀ kẹ́ tó dé. You cannot just kill people like that. So kò lè pa èèyàn bí pé wọ́n pa ẹdìyẹ gbọ́ èèyàn ò lè pa bẹ́ẹ̀. Nílùú tàwa iṣẹ́ èèyàn kò lè dédé mú ẹdìyẹ kó bẹ̀rẹ̀ sí ní dúró ọ̀run ẹ̀ lórí títì. Láyé possible. Àwọn wa sọ pé èèyàn. So nǹkan tá a ṣì need, that is number one. Kí wọ́n ti ẹ̀kọ́ sọ ọ̀rọ̀ ọkọ̀ sí kó tó sọ anything tó kọ́kọ́ get gbogbo lọ́jà. Okay ma, a ti sọ tẹ́lẹ̀ kẹ́ tó dé. Kíkálukú wa máa sọ tẹnu ẹ̀. Yes ma, ẹ ṣé gan ni. Ẹ ṣé ma. That is number one. Number two ni wípé mo fẹ́ bẹ̀bẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀ bàbá ṣe lè get àwọn charity organizations and all that. Yes ma. The man's wife, she's not in the right state of mind at the moment. At all. Kí nǹkan má dẹ̀ tún ṣẹlẹ̀ sí obìnrin yẹn láti lè fi àyè ẹ̀tọ́ àwọn ọmọ ẹ̀. Kábíyèsí Olúwa o. So she needs a lot of counseling. Because gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ gbogbo bó ṣe ń ṣépè yẹn to a typical Nigerian person they talk is normal. It's not normal. It's not normal. You can see it in her go bó ṣe ń ṣe. She's in another world. And if we are not careful, it's going to affect her mentally forever. Which could have a lot of implications on the children. Bẹ́ẹ̀ni. So the way we are handling these things, please, our need diaspora. Tẹ́lá fẹ́ stop nǹkan, ká sì ẹ̀kọ́kọ́ jẹ́ kí wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe nǹkan yẹn. Okay ma. Ká má máa bẹ̀rẹ̀ result wọn, anything tó bá ń wọ́n kọ́ manipulate, let them bring those people so that other information can come out. Jésù. Ẹ ṣe Ọlọ́run àwa pẹ̀lú Ẹ ṣé ma, God bless. Báwo ló ṣe máa pa ẹyin ọbẹ̀ yẹn? Ọ̀pá bí ẹran. Òṣì nínú ilé ẹ̀. Ìjẹ̀bú sọ ọmọ bẹ́ẹ̀ ọlọ́mọ burúkú ẹlẹ́gbẹ̀tẹ̀rẹ̀ rẹ̀ kò pàjẹ́. Àwa ọ̀gbọ́n yẹn ọmọ Èkó lè mi. Ọmọ Èkó lè mi. Bẹ́ẹ̀ni. Not to talk of ọmọ olú ọmọ. Kí ló dé tó ṣe jẹ́ pé wọ́n lọ rí ọmọ yẹn mọ́lẹ̀? Kábíyèsí Olúwa. Anytime. Èèyàn lè kú sí hotel. Anybody tó bá ní underlying medical condition ló lè come kókó. Of course. Ṣé wọ́n lọ ń bẹ̀rì wọn ni? Kò yé mi. Ṣé wọ́n lọ ń bẹ̀rì wọn ni? Are they not trained? Is it not part of their business? So we need those lodgers. We need the lodgers on that day. Yeah. Torí pé ẹ lọ kọ́ sílẹ̀ tí a bá get details gbogbo àwọn lodgers yẹn tí wọ́n bá jáde. A lot is coming out. Bàbá yẹn ni àrífẹ́ tẹ̀sí ni. Kábíyèsí Olúwa o. A lot is coming out. So maybe that's why they are covering it up. To Alhaji Hamzat say, what are we addressing? Are there no lodgers? So in that place, we are talking of over 20 people. Not something no hotel in another yẹn, excluding the staff. So ṣé gbogbo wọn kú ni? So there are three big shots ní ìlú wa yẹn tí wọ́n wà níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Ẹ ṣé so that is what you need. Let them bring the lodgers. Láti sọ fún wọn tẹ́lẹ̀. Lodgers yẹn kọ́ ní kálukú àtọ̀nkọ́ tó mọ̀ ń pa ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹni pé orúkọ àwọn tí ẹ̀ expect ó máa jáde. I'm not saying the governor is part of this, but anybody will be in a shock. Ipe kí ni rádaràda tí wọ́n fi ráhùn lára yìí? Kí ni rádaràda tó jáde yìí? So wọ́n máa gbé ojú wa sí ọ̀nà míì. Ẹ jẹ́ kí gbogbo àwọn lọ́jà sí ẹ kọ́kọ́ jáde. Ká tó mọ̀ bí tá à ń lọ. These are not
Bẹ́ẹ̀ni. Without the consent of the family. So àwọn ọlọ́jà ti yẹn la ní ìdí ara tí people tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yẹn. Tí ìjọba tó bá dé stage tí wọ́n máa mú ọmọ ẹ̀ rọ̀lú yẹn jáde ṣé bá ní Interpol. The Interpol will get him in any country tó bá wà. Ó ga o, ó dẹ̀ sá jáde kíákíá. Òun lè send ọmọ tiẹ̀ abroad pé kó sá. Ṣé kì í ṣe bá ṣe bẹ́rù la ṣe bí ọmọ ni? Ó sú mi mà, ó ga o. Kì í ṣe bá ṣe bẹ́rù la ṣe bí ọmọ ni. And thank God in Nigeria there is corporal punishment. Sword for sword ni. Kóun náà rí bó ṣe rí lára àwọn òbí yẹn. For the láti jọ sí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, it's like I'm not at peace. Pé so èèyàn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kábíyèsí o. Wọ́n lè ṣe bẹ́ẹ̀ rí ọtí gbogbo ìdílé yẹn kí gbogbo wọn bá dìde. Wọ́n ní olówó kan láàrin ẹgbẹ̀rún láàrin tálíkà mẹ́fà. Ó ń gbọ́gbọ́ fúnra rẹ̀ kó sáré tálíkà ni. Kàmá wà sọ pé wọ́n wá cut ẹ̀ short. Every generation tí àwọn nǹkan yẹn máa affect. Kábíyèsí Olúwa o. Yàtọ̀ sí àwọn ẹ̀gbẹ́ tó jẹ́ directing business. Ẹ wo àwọn ọmọ ẹ̀ tó bí sílẹ̀. So àwọn ń bá wọn ní autopsy. Kò sí autopsy kankan tí à ń sọ nísìnyí. Wọ́n ti pààyàn. Tó gbé àwọn ọlọ́jà tìyẹn síta. Ó dárúkọ gbogbo àwọn bàbá ìsàlẹ̀ tó kù. Bàbá yẹn rìn àrùn pẹ̀pẹ̀ sí ni. Ó lè jẹ́ ọjọ́ meeting ni wọ́n ẹni ò síbẹ̀, but that is what my mind kept telling me, and that is why we need the details of the lodgers. Ẹ ṣe àǹtí ẹ má bínú ẹjọ́. Ẹ ṣe gan ni. Mo fẹ́ kígbe o. No, that's fine. Abiyamọ nìyí. I'm not very happy. Abiyamọ nìyí ni. I'm not very happy. I'm not very happy. Sword for sword ni. Sword for sword. Kí wọ́n pa kí wọ́n tó bá jẹ́ pé ẹmọ ẹ̀ ní nǹkan yẹn já mọ́ lọ́wọ́ ṣé bí a ní Interpol ní Nàìjíríà. Kí wọ́n gẹ̀ẹ́sì ọmọ yẹn náà kókó pa ọmọ tí ẹ̀ náà lójú ẹ̀. Foolish one, ìyàwó ẹ̀ ìyẹn bọ́ síta ó ń sọ̀rọ̀ pé ẹ̀ka mi ò kí ń ṣe ritualist o. Then your husband is a murderer, your husband is a killer. He's not a ritualist, but he's a killer. Apààyàn ni ọkọ yín, apààyàn. Apààyàn ni ọkọ yín, ẹ̀ máa láàánú ẹ̀ níbẹ̀ Ọlọ́run. Ẹ pa ọmọ kan. Kábíyèsí. Ẹ láàánú o. Ọlọ́run dẹ̀ ń wò yín, ó ń wo iṣẹ́ ọwọ́ yín, ìrandíran yín torí pé ó sọ pé Ọlọ́run ogún lòun. Kábíyèsí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní owó tó ó máa dé ìran kẹfà yín. Kábíyèsí Olúwa o. Ó máa dé ìran kẹfà yín. A máa ṣe dáadáa. Ẹ ti pa àwọn kan lẹ́kún. Èèyàn ò dẹ̀ lè fi owó ẹkún kó fi ra ẹ̀rín. Èèyàn ò lè fi owó ẹkún kó fi ra ẹ̀rín. Ẹ jẹ́ ká ṣì sí gbogbo àwọn tí à ń sọ yìí sílẹ̀. Wọ́n rọ̀ lóye. Kí ni kábíyèsí sọ? Kí ni gómìnà sọ? Kí ló fún wa ní assurance pé gómìnà sí nínú ọ̀tẹ̀ yẹn lọ́jọ́ yẹn bóyá ọjọ́ meeting tó kọ́ máa yẹn ni. Lọ́wọ́n bá o. Is it not in Nigeria? I'm not there, but Chemo, oníkálukú kan pass opinion. Bẹ́ẹ̀ni, it's your opinion. Afẹ́mọ̀ àwọn ọlọ́jà yẹn. Ẹ ṣe gan. Afẹ́mọ̀ àwọn ọlọ́jà yẹn. Let's know who is who. Ẹ ṣe gan ma. Ẹ ṣe ma. Let's know who is who. Ẹ má nìyẹn, mo rí ibi tí wọ́n ti ṣọ́ tó máa ń ṣèkì Oyètọ́lá yẹn. Kó tó lè ní opportunity láti wo governor's office. Láti ní such a closeness to the governor, then he has participated nínú àti débẹ̀ governor yẹn. Kó tó lè ní that intimacy pẹ̀lú governor, kí lè fẹ́ kí governor sọ? Jésù. Governor lè máa mọ̀ nípa ẹ̀ kò yẹ yín sísá mi kí ṣe tó mọ̀ nǹkan. Ó yé mi gan ọmọ mi. Bàtò ń fúnra rẹ̀, ó máa wà in a state of shock. Gbogbo la fi já sí yìí. Wípé kí ló ṣẹlẹ̀ yìí? Kí lè fẹ́ kó sọ? Bóyá òun gbogbo dẹ̀ tí wọ́n wà níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn kó wo ìpẹ́rẹ́ dẹ̀rẹ̀dẹ̀ mà lọ kó bá òun lára yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tẹ́rù pé kó má mú àwọn lọ́jà síta. Let them bring the lodgers. Let them bring the lodgers. Bóyá ọjọ́ meeting ni tí bàbá yẹn rà ní pẹ̀sẹ̀ sí. Ètò bẹ́ẹ̀ náà lẹ́kùn. Jésù. So ẹ kúṣẹ́
Honestly, very good, valid points she has raised here. Valid points. Lodgers, like mo de ti sọ tẹ́lẹ̀ gan bóyá àwọn náà ṣe ìdórí program ni a ti pariwo tẹ́lẹ̀ pé we want to see the lodgers tó ń lodge sí hotel yẹn ní ọjọ́ yẹn á fún wa ní insight into àwọn tó wà níbẹ̀ wípé at least somebody must have seen something that must have happened that night, you know, somebody somewhere must know what went wrong. Okay. Ìyanu Atinuke, you asked the question about Foluke Daramola, that ṣé Foluke Daramola kò ní right láti dìbò fún ẹni tó wù ní. Of course, she's a citizen of Nigeria and she's got right to dìbò fún anybody tó bá wù. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé àwọn Nigeria actors and artists, Nigeria artists were generally, we look so much on them, you know, we use them as our models. You understand? I'm actually model me for as your model. Well, not your hello sir. Hello ma. Hello sir. Reduce because I think go why. Hello ma. Hello sir, mo ń gbọ́ yín sir. Reduce. Pa nǹkan tẹ́ fi ń kọ́kọ́ pa nǹkan tẹ́ fi ń gbọ́ wa yẹn because mo ń gbóhùn ara mi. Mo ti pa mi ò sí ńbẹ̀. Okay, go on sir. Mo ní ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn. Ó yẹ kó take right move ni o. Yes sir. Torí wọ́n pa bọ̀bọ́ yẹn ni o. Jésù. Hello ma. Mo ń gbọ́ yín sir, ẹ máa sọ̀rọ̀ lọ sir. Make points. Pé wọ́n pa bọ̀bọ́ yẹn ni. Yes sir. Wọ́n pa wọ́n lè yẹ kó gẹ̀ẹ́tì lọ́jà bíi woman àti bí yẹn ṣe sọ̀rọ̀. Àwọn lọ́jà tó kọ́ lọ́jì sọ́tẹ́ẹ̀lì ńjọ́ yẹn kọ́ gẹ̀ẹ́tì wọn. Bẹ́ẹ̀ CCTV náà wọ́n ṣe ń ṣe nílùú yìí. Kọ́ gẹ̀ẹ́tì CCTV náà. Nǹkan tí mo ní láti sọ nìyẹn mà. Ẹ ṣé gan sir, ẹ ṣé o, God bless you sir. Ẹ ṣé. Gbọ́ kọ́là yẹn náà the same thing ni. Wọ́n ní gbogbo Nigerian government, gbogbo Nigerian police. Please, we want all the lodgers for that day. Bring out their names. Investigate thoroughly into what went wrong that night. Okay? Then, one is CCTV. Beba fe, beba ko. Everybody no in demand for CCTV. Now, quickly, lórí ọ̀rọ̀ Foluke Daramola, mo yìí máa sọ be fe be ko, máa sọ òótọ́ ọ̀rọ̀ lórí ẹ̀. À ń sọ pé ìlú ò dáa. A ní ìlú ò dáa. À ń sọ pé ebi ń para ìlú, àbí àgbọ̀ ara wa yé ni. Ẹ̀yin kan wá sọ pé Foluke Daramola has the right to vote for whoever she chooses to vote for. Of course, but kó má mislead àwọn èèyàn lórí ọ̀rọ̀ pé okay, ẹ ti bẹ̀rẹ̀ campaigning. Nǹkan tá máa bi wọ́n ni pé kí ni nǹkan gidi tí APC tó ń dìbò fún yìí, tó ń campaign fún yìí, Daddy wa Aṣíwájú Ahmed Tinubu, kí ni nǹkan gidi tí a lè sọ pé à ń gbádùn lórí government wọn yìí, because it's coming with the APC ideologies too, and he's the father of APC, if you must know. So what are the things that what are the things that they intend to change in their policies that you, Foluke Daramola and others, are putting your weight behind them? We just want to know. Hello, caller. Hello. Hello, ma'am. Good evening, ma'am. How are you, ma'am? Good evening, ma'am. Yeah, thank you for the program you are doing. God bless you. Thank you, ma'am. Nigeria is a very threatening country. It's over on every last law. If everybody to go back to their country. Imagine. Tell about travel to a lodge hotel. You think hotel is safe. You don't want to be with your family member. Now they kill the guy. You are talking about lodgers. Yeah, if it's a planned work, to buy a planned work, CCTV is the best one that will trace people that are coming in and out of the hospital. And from there, they will be able to know the movement. If me and you are to plan, they will easily trace me. So why do I have to put my name down? And another thing,
to really, because lodger tell so ẹ máa sọ fún nígbà tó bá yá pé ó disappear wọn ò mọ ibi tó wà. The other thing that they can get people that are lodging into that hotel tó jẹ́ pé they are neutral person and they just come on their own to lodging like that guy is only through their bank record, the company bank record. You know, no transfer one saying it's going to show that I transfer money to you. So from there, they will know number of people that are lodging that day, the previous day, the day after. And this Timothy case is not the first case in that place. It's the first case. So we pay on léèyàn, bí ó tiẹ̀ léèyàn, ìyàwó ẹ̀ ti ṣe pariwo. What about people that just travel secretly? Oh, Jesus Christ. That they didn't tell anybody. So báwo ló ṣe fẹ́ trace wọn? And the guy that ran away, he knows much about this thing. Ó mọ̀ about that. And bàbá ò lè sọ pé òun ò mọ̀. Because ó wá jẹ́ bàbá òun mọ̀ ni, a ti jáde síta pé kó gbà wọn. Kó má pe ẹ̀rẹ̀ bá wọn. Kó má bà tòun jẹ́. You understand what I mean? Yes, ma'am. Yes, sir. Yes, ma'am. So there's more to this case. So the lodger, the main thing only for any accurate people is the CCTV. You understand what I want to call? Yes, ma'am. Yeah, because that one will show the people as they are coming in and out of the hotel. It's a planned work. In it. First time that they've been doing that. We just strive to cry. Cry would see help from the government. And I pray Mr. Hamzat, Allah keep polite and you also that everybody that is involved in this case, God will keep them. And concerning the wives, Kiwi away and go out country for asylum, maybe US or Canada. And if you really want to help them, maybe we're just going to set up some people that can help those children to continue at their education and paying their school fees. If you put an account down for the woman, later the family will rise up and fight the woman also. But the main thing, maybe something to establish the woman to start a business, and whatever account, whatever form, it's just to be paying the boys' school fees so that they can attain future. Because Baba wants to see destiny, wants to watch shaking. God Almighty. So that's my only two contributions. Thank you so much, ma. God bless you, ma. Thank you, ma. Kọ́lá wa náà tún wá make sense o. Gbọ́n nǹkan tó sọ ni. Wọ́n ní ṣé Nàìjíríà àwọn lodgers wo ṣe báwọn tó bá gbé orúkọ wọn sílẹ̀ ni. And tó bá gbàgbé o. Most of àwọn èèyàn tó tún máa ń lọ lodge hotel wọn kì í lo real name wọn. Especially àwọn tó bá fẹ́ lọ ṣe ṣìnà. Wọn ò ní lo real name wọn. So how do you want to determine who that person is? She made a point there that if they can use their account details, tó fi sanwó wọlé company's account, ó yá gbogbo àwọn tó sanwó wọlé sí account yẹn. Ìyẹn kan. Ṣùgbọ́n tó má gbàgbé o wípé Timothy tá ń sọ yìí gan wọn ò jẹ́ kó sanwó directly sí account company o. That's another thing tó tún máa wà ṣé kí níbẹ̀ yẹn. Kò tún sanwó through account o. So àwọn tó wá sanwó through personal accounts tí wọ́n ní Adéọlá receptionist tó fi ń ṣojú ìyẹn náà tún wà ń bẹ́ẹ̀. So ibi tá ti máa ní problem nìyẹn wàhálà wà o ṣùgbọ́n Ọlọ́run á fún wọn ṣe. Now Folúkẹ́ Dáramọ́lá, like I said, sorry o èmi yìí máa sọ̀rọ̀ lórí wọn kí n tó mo lè má lè sọ̀tọ̀ ní wa mọ́ nírọ̀lẹ́ yìí because time ti lọ ó dẹ̀ wò mí kí n ṣe kétọ́ níyẹn wọ́n á máa padà wá later but eléyìí jẹ́ kí sáré parí eléyìí. Folúkẹ́ Dáramọ́lá and others went there. Wọ́n lọ sọ pé àwọn put weight àwọn behind government tí ò ṣe dáadáa láti how many years tó ti ń rúlu Nàìjíríà wọn ò ṣe dáadáa. And gbogbo wa ń kígbe pé we don't want recycled leaders. A ló ti sú wa wípé a fẹ́ àwọn ẹni tí orí wọn pé tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé wọn. Ó dà pọ̀rọ̀ Folúkẹ́ ìdọ̀jọ́ mi nìyẹn. Hello caller. Yes ma. Yes ma. Hello, ma. Mo ń gbọ́ yín, ma. Sorry to interrupt you. Go on. According to the last caller, tí wọ́n sọ̀rọ̀ nípa pé some people don't use their names. Accepted. But ẹ má gbàgbé nínú statement Mr. Adédoyin yẹn.
bank is the hotel owner. Also, we pay the only person tí kò san owó sínú account hotel òun ni late Timothy. Bẹ́ẹ̀ni. Ipe àwọn tó kù wọ́n sanwó sínú account hotel ni. Okay. So in this case now, under the compulsion of law, his bank statement can be looked at. So they get the all 16 people here. Ni ó jẹ́ wípé cash ni wọ́n san. Then if tó bá check, tó bá rí pé the whole 16 people ṣe wọ́n pé nísìnyí bank statement the bank is a different entity from him. Via bank statement láti lè trace pé Timothy sanwó fún ẹnìkan. Bẹ́ẹ̀ni. So àwọn tí wọ́n sanwó síbẹ̀ yẹn gbogbo wọn kọ́ ló máa san cash. Ẹ jẹ́ ká ti ẹ̀rí nínú wọn. Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì provide nínú wọn. Then nísìnyí ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ òfin. So the bank, even the bank wọn ní nǹkan láti hide because it's under the compulsion of law. Bẹ́ẹ̀ni. Èyí kàwé dáadáa. So wọ́n á print àkáǹtì máa yẹn fún wa. For that day, a máa rí gbogbo transaction tó lọ. Then we will be able to get the details of those people. Even tó bá parọ́, tí wọ́n bá sọ gbùrù. Lùwà fagbó. Bẹ́ẹ̀ni. Tí èèyàn kan bá lọ sí hòtẹ́ẹ̀lì tó bẹ̀ ní pé kí n bá òun sanwó. Ṣebí tó bá mú mi jáde pé mo sanwó sí hòtẹ́ẹ̀lì yẹn lọ́jọ́ yẹn. Ṣebí máa sọ fún wọn bẹ́ẹ̀ ni. Èmi kọ́ ni mo lọ́ọ̀jì síbẹ̀ o. Bẹ́ẹ̀ni. Ṣọ́bí yẹn we are not fools. Ẹ má jẹ́ káwọn bíkú yìí ṣọwọ́ di fools. Kí wọ́n kíkù gbogbo wa sí exile. Torí pé ẹ̀rù ń bà wá. Ọlọ́run ti mú ewé ìjáde. Ẹ jẹ́ ká bá wọn fà á délẹ̀. Àbá wọn ká tó délé. So many big names are still coming out from this. Go and write it down. So many big names. Write it down. It's coming out. That guy is only a victim for that day. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe. But wọn ò mọ irú ẹni tí wọ́n ṣe fún ni. Ẹlẹ́dàá ọmọ yẹn ò gbà fún wọn. Ẹ ṣe mà. Ẹ ṣe gan ni. Ẹlẹ́dàá Timothy ni ò gbà o. Wọ́n ní wọn ò rí ẹ lò Timothy lórúkọ Jésù. Gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí pátá làṣírí wọn máa tú. Wọ́n ti make point yẹn lóòótọ́ o. Wọ́n ní even tó bá yẹ pé èèyàn kan bẹ́yàn kan sanwó because Mr. Adedoyin Dr. Adedoyin, let me address him properly. Dr. Adedoyin had said pé all other lodgers paid directly into company's account. So they can, it's traceable. Do you understand? It's traceable. So that's very good. Nice points, ma'am. Nice points. So we'll look into that. Now, Foluke Dayamola, wọ́n tún padà sọ́dọ̀ tí yín mà, àǹtí Foluke, ẹ̀yin tẹ́ ẹ ń bá wọn campaign ti bẹ̀rẹ̀. Kí là ń campaign lé lórí lèmi béèrè fún? Ìjọba tó ṣe dáadáa sí yín. Ìjọba tó pé nígbà tí ìjọba tí wọ́n ní rituals pọ̀ jù. Ìkọlà yìí ń sọ lọ́wọ́ yìí o. Ṣé ìjọba tó jẹ́ pé gbà yẹn lè bí ń pa wá? Ṣé gbà tí ìjọba àwọn Buhari ìjọba aninilára sọ́rí o ìjọba wọn ni wá lára gidi gan. Ìjọba agbénipa ní gbogbo ìgbà kò sígbà tó kiri wọn ò lè gbọ́ news níjọ́ kan kọ́mọ̀nà tó ti gbé èèyàn kan pa. Ìjọba tẹ́bí ń pa àwọn aráàlú. Ṣé ìjọba yẹn lè sọ pé I'm not going to play the Yoruba game with you people. It's Yoruba turn. If it is Yoruba turn, we've got people that can do it. Must it be àwọn tó recycle lẹ tún sọ pé fẹ́ fún ni? Ẹ bá dẹ̀ níbi òun lẹ fẹ́. Well, Fọlúkẹ́ Dáramọ́lá, tọkùn ẹ bá balẹ̀ hello caller. Yeah, sorry. No problem. Go on, ma. Hello? Go on, ma. Reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa. Reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa kẹ́lẹ̀ sọ. Reduce nǹkan tẹ́ fi ń gbọ́ wa kẹ́lẹ̀ sọ̀rọ̀. Okay. Yes, ma. Yeah. Because people first saw this way, one of car CCTV law. I don't know, you be our wife. Even there will be recorded days. There's a place not set till we even got CCTV never budget. You know, sometimes some app, so budget company not to register. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ó máa wà recorded somewhere that they can still go back and check. So our lawyers, gbogbo àwọn tó wà involved, àbí Mr. Amzat, ó yẹ kí mi mọ bó ṣe ń ṣe ti Nàìjíríà.
But even go back to Ebanje, there's a place you can go and view the previous movements and previous activities. I don't know if you are getting what I'm getting you right. Very, very right, ma. Yeah. So, Thomas Carlton for more. Oh, yeah, I've not allowed to Saturday account to pata. They only previous stuff. Previous activities. You know? And even our little security time, you can see it on your phone. Ben, of course. Yes, you're right. You understand what I mean? Yeah, I do, ma. So, but Nigeria, I don't know how their system, but oh man, need to buy that true company. Oh man, the boss will view it. Oh man, the boss will view it. Come on, from okay, ma. Eshigoma. Question that you might be one on the pay. Why taking the CCTV off? Only reason no. Kilo de. Kagba pe iku Timothy. Ọlọ́run ló mú wá. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ pa. Kí lẹ mú gbogbo CCTV kúrò fún? Àwọn ọmọọṣẹ́ wọn ti establish pé ọ̀gá MD ló ní kó lọ ju Timothy nù. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni fine. Ṣùgbọ́n pé ẹ wá gbé CCTV kúrò yẹn ó ní reason tẹ́ fi ṣe. Òun làwọn Nigerians ń béèrè lọ́wọ́ yín fún. So lórí ọ̀rọ̀ Folúkẹ́ Dáramọ́lá again mo tún padà síbẹ̀ ẹ má bínú. Àwọn kan ní tó ó lè ní manifesto kìnnìkan àní àláàfẹ́ àwọn kọ́ má deceive àwọn Nigerians mọ́ by pushing people ẹ máa lo àwọn artist wa láti lè máa jẹ́ pé kọ́ máa sọ pé kọ́ dìbò fún èèyàn kan kọ́ dìbò fáwọn èèyàn kan tẹ́bí bá wá ń paráàlú ẹ̀yin á ṣe ti yín ẹ ti gbowó ti yín owó iṣẹ́ yín lẹ gbà yẹn ṣé iṣẹ́ tó gbà yín fún nìyẹn kẹ́ máa bá wọn campaign kiri then if you know that you are standing by Tinubu Folúkẹ́ Dáramọ́lá you're not truthful. I'll tell you the truth. You are not truthful. If you're saying somebody said, "Be only card carrying member," like she said she is. She said she did not go there. That is to support Tinubu. Nǹkan tó sọ nìyẹn. Màá dẹ̀ play ẹ̀ fún yín. Ntẹ́mi ò like nìyẹn. Ìwọ tó bá sọ pé o lọ síbi kan ẹ gbọ́ gbà tí mo play ẹ̀ lẹ́ẹ̀kan tó ní Tinubu làwọn fẹ́ níbi group wọn. Kí ló dé tó tún wá jáde nígbà táwọn èèyàn ti wá mú tí wọ́n ti ń bò ń bà dẹ̀ tó wá sọ pé kò ń ṣe bẹ́ẹ̀ mọ́ ìyẹn lè mi ò like irọ́ kí ló ṣe àǹtí kí ló ń jẹ náà kí ló kọ wọn náà kí ló ń tiẹ̀ láwọn ìjọ kí ló kàǹtí yẹn náà kí ló kàǹtí yẹn jẹ kí làǹtí yẹn jẹ náà àǹtí Dáramọ́lá àǹtí Dáramọ́lá prevailing issues with Ajoke where are you? You have come out, you went there láti lè support bid Tinubu láti jẹ governor láti jẹ president ni. So why are you coming out again to debunk it? Because people are, if you are not ashamed of who you want, tó bá mọ̀ pé yes, of course, ó ṣiṣẹ́ dáadáa. Kí ló dé? Ó yá, ẹ gbóhùn sókè àǹtí Folúkẹ́. Kí ló dé? What we went to do, maybe I need to set some records straight. What we went to do yesterday was nothing to do with politics. What was it about? We are in a group that is advocating for peace and unity in Nigeria. Peace and unity. Though I'm a card-carrying member of APC, but we did not go in the capacity of endorsing Asiwaju for president. And we did not... But I put it to you, of course, you have the right as a citizen of Nigeria to belong to any party, any political party of your choice. But in nǹkan tí àwa ń sọ ni pé you endorsed him yesterday. Folúkẹ́ Dáramọ́lá, stop lying. I don't like people lying. I don't like people lying. I don't like people lying. Stop lying. I don't like people lying. You are lying now. You endorsed him because you guys were there when they were singing. And then you hid your face. I could see that you were hiding your face. So don't lie. Okay, go on, ma. It was not a Nollywood thing. It was not a Nollywood thing, yeah? If people had seen the people that were there, you had some Nollywood people there, but it was not about Nollywood. So I don't know where this is coming from. What do you mean by that means they took part of Nollywood, part of you, that you get money from them. They are bankrolling you. You went there to do this. So, Auntie Folúkẹ́ Dáramọ́lá, I don't like to be rude to our auntie me. Me like Auntie Folúkẹ́ Dáramọ́lá. It's sure I knew. Okay. But I was not paid in any way
for this. It was meant to be a unity and peace campaign. Nothing more, nothing less. If it is a unity and peace campaign, like you said, unity and peace of Nigeria, of course, we don't break. In Nigeria, break. Man, so Nigeria only break. Along about to Nigeria, she. Emi only check for Nigeria. I do allow my chef for Nigeria. Nigeria, they ma da. Nigeria go better. Like shade to marry. But one leaders, buku. Bí wọ́n ṣe Jerry Rawlings bó ṣe fún wọn ní Ghana bá ṣe fún wọn gbẹ̀yìn ní Nàìjíríà nìyẹn bá ṣe fún yín gbẹ̀yìn ní Nàìjíríà nìyẹn. So àwa tá bá ń jà tá ń sọ pé ìlú òyìnbó gan ti sú wa òtútù mú wa we are cold, we want to come back home. Ṣùgbọ́n èyí tẹ́ ń lọ ń sọ fún wọn pé àwọn leaders yẹn náà lẹ́yìn ìfẹ́ ń bẹ̀ àwọn là ń sọ, so stop lying. Okay? It is not about anything to do with the impression people are having. It doesn't have anything to do with politics. It does not have anything to do with Nollywood. It was a group that we organized for peace and unity in Nigeria. Please, let's be guided. I beg you. We are not being guided. We are not being guided. This is you. This is you guys. Mr. Ibu niye. Look at Mr. Ibu there. Why were you hiding your face? Look at her. Why were you hiding your face? Why telling lies? Anyway, Ajoke is saying her own. But the truth be told, ara oro àwọn Nigerians, even our abroad, no. People want to come home. Okay, everyone nǹkan tó ṣẹlẹ̀ sí Timothy. Ṣé hotel yẹn làwọn náà tá bọ̀ láti ìlú òyìnbó la máa lọ́kàn wọn máa balẹ̀ la máa sọ pé yes, we are going there. You disappointed me for saying Nigeria will not break. Okay, Mr. Francis, ẹ má bínú. Tó bá break ibo lẹ fẹ́ lọ. Ẹ má bínú sir. Lẹ́wọ̀n àbá wa yanjú ẹ̀. Okay, mo fẹ́ bi yín ní nǹkankan. We tá ń bọ̀ láti ìlú òyìnbó. Kọ́lá mi kan sọ lẹ́ẹ̀kan. You are appeased that you're going into an hotel, a big hotel like that, not knowing what happens to you next. If a big hotel like that will say they don't have CCTV camera, then we are not safe. We are not safe. That is the country. See what Folúkẹ́dé Ramọ́lá tí òun bá wọn tó yín bá wọn campaign fáwọn ajẹgúdújẹrá. Mary ọmọ Adé, you go better now. Òun bá wọn campaign fún àwọn ajẹgúdújẹrá. Nǹkan tí mò ń bí ẹni yẹn o, Folúkẹ́dé Ramọ́lá wá ń parọ́. So they come as a pagbalagba ń parọ́. Immediately, ó ṣe nǹkan, ó wá ipá àwọn èèyàn wá bombard ní orí page, ó wá sáré jáde pé you did not say you went there for peace and unity of Nigeria. Peace and unity of which Nigeria? Which Nigeria tẹ́ ẹ tọ́jú? Which Nigeria tẹ́ ẹ jẹ́ pé ẹ̀yin kan díẹ̀ lẹ́ ń rí owó gbà ń bẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ ń rí jẹ nínú government yẹn lè sọ pé Nigeria dá now. Ẹ̀yin tẹ́ ẹ ń rí jẹ nínú ẹ̀ ni wealth yẹn ò kárí now. Wealth yẹn ò kárí. Ṣùgbọ́n tẹ́yìn bá wà opportunity láti máa rí owó yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ má campaign ìjà fún wọn. Mo expect gbogbo ẹ̀yin after that EndSARS campaign, mo expect gbogbo ẹ̀yin Nollywood artists kẹ́ dìde against this government ni for real. After that EndSARS, tí gbogbo yín ṣe gudugudu mẹ́wàá, yàyà méje, àbí kí náà máa ń pè. Mo ṣàrí kí ló kọ àǹtí ọlọ́yàn ńlá yẹn, kí lọ́mọ yẹn ń jẹ́ náà, àǹtí kí láǹtí yẹn ń jẹ́ náà o. Ronke Oshodi Oke. She cried out pé òun wà bitter pé irú àwọn people yìí lòun campaign fún. She said it. Ó lóun máa dùn wọn. Ṣé àwọn olórí burúkú yìí lòun campaign fún? Ṣé these are the people I campaigned for? That same government. No, ẹ tún ti bẹ̀rẹ̀ sí, ó ti bẹ̀rẹ̀ sí ń pè yín padà o. Ẹ ti gbàgbé o. Ẹ̀yin ló máa ń lò nígbà campaign, òun la ṣe máa ń pè yín, a tètè máa ń sọ fún yín kẹ́ lè tètè rántí o, ẹ rántí pé bí ń pa àwọn aráàlú yín o. Ẹ̀yin máa gbowó ti yín. Ṣùgbọ́n aftermath of it ńkọ́? Aftermath of it ńkọ́? Of course, she did. Gbogbo àwọn ọ̀gá Bello, gbogbo wọn náà máa jó, wọ́n fẹ́ gbé kíní kan wọlé, wọ́n fẹ́ gbé kíní kan wọlé. I mean, it's high time kẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ kẹ́kú síbẹ̀.
Ipe kí ló dé? Ṣé the same government yìí náà la tún fẹ́ gbé wọlé padà ni? Èmi ò tiẹ̀ mọ̀ bóyá ìlú òyìnbó nìkan ni láti máa ń ronú ni o. Báwo ni ẹni tí ò ṣe dáadáa ní ọdún yìí? A tún wá gbé bò ní next year, a tún wá dìbò fún. Is something wrong with me? Nife, I've heard you. You said she did not support them, but she was there when they were saying it now. Anyway, if she did not support them, Foluke, we are just calling on you. Don't support any rubbish government. Don't support him. So talk about support him. But we're in Nollywood artists. I was about them to feel like, because honestly, I could see that she was hiding her face. So, why was she there? So, káwọn people yìí mọ̀ pé ìyà ń jẹ àwọn ará ìlú àwọn. Ṣé àwa tá wà ní òyìnbó tá wá ṣe iṣẹ́ gbéyàgbéyà tá ń ṣe early momo tá ń ṣe oríṣiríṣi iṣẹ́ kó dùn mọ́ wa ni. Kó dùn mọ́ wa now. Mo ń bọ́gẹ́ mi sọ̀rọ̀ láàárọ̀ yìí. Snow fall mo sáré fi hàn ni mo ní wo ṣòro pé easy ni. Òtútù ti fẹ́ pa wá. Egungun wa gan òtòkòtò mọ́ gbogbo egungun ń dùn wá. Ṣùgbọ́n olúwo lè fẹ́ padà wá. Ìlú ẹ̀gbọ́n mi kan wà lórí line. Ó kówó gidi lọ sí Nàìjíríà. Kóhun lọ establish. Ọlọ́mọ jẹ́ ká sọ pé bá ṣe lọ la ṣe bọ̀ ní BLB lọ bá dé padà. Kí ló dé? A country where you cannot conveniently say pé I can stand on my own. APC kọ́, PDP ni. Àwọn olè ajẹgúdújẹrá. They are all the same. Nollywood artists, do not let them use you. Do not let them use you. Campaign against them. Let the world know that you've done your own part. Campaign against them. They've not done well. And they are not doing well. Until they are able to do well, then we'll believe in them. Thank you all for joining me today. Justice for Timothy. Timokpa Nipa Buruku Omunimuwa Sheleni. I won't be able to treat the third topic, which is about Oni of Ife. Time till low. I won't be able to. I can come back and do that later in the evening. But for now, I'll just say it's enough for me. Thank you for joining me. Justice for Timothy. Family like Muso, you can contact me. I'll give you the wife's direct number so that if you want to the wife's account number and the brother's number, yes, if she help fún wọn, then gbogbo wa náà wọ́n ní ká máa kígbe pé a fẹ́ lodgers names yo gbogbo àwọn tó lodge sí Hilton hotel níjọ́ tí kíní ìṣẹ̀lẹ̀ government of Nigeria ẹ̀yin international bodies ẹ dìde sí o yeah so nǹkan tá bẹ̀bẹ̀ fún nìyẹn. Thank you so much for joining me. Anywhere tẹ́ bá ti rí program Ajoke, please help me to share. This is Prevailing Issues with Ajoke and your host is Ajoke. If you've got any products you want me to advertise for you, please call me on +44 746625 7385. That's our number, +44 746625 7385. It's only WhatsApp. Phone here, sim. So what's happening? Thank you so much for joining me, and I hope and I pray that justice will be served. Our no need dake. All the time we'll talk about that until Tolong Madu nínú lórí Casey Timothy Tolong ma fi tiwa lórí nínú lórí gbogbo àwọn olówó tó máa ń fọwọ́ gbá àwọn èèyàn lójú ní Nàìjíríà ó ti dópin fún wọn because àwa náà ò ní dákẹ́ mọ́. Thank you so much. I love you all. Thank you Aunty Dele for being my beautiful admin all the time, and all the commenters, all the likers, all the lovers. Share program. I love you. Prevailing Issues with Ajoke on Naija Styles and Beauty Tips. Thank you so much. Love you all. Bye.